mo kẹ́gbọ́n mi Dizzy Man Ọbásanjọ́ yẹn n tẹ̀lé sọ̀rọ̀ lé lórí anyway, so because at the end of the day kí la fẹ́ sọ, we just say the same thing, we say the same thing, we say the same thing, and nothing is going to change. So about saw the same thing, nothing is going to change. Nothing is going to change. Everybody might get message. Everybody ló máa jẹ breakfast ní Nigeria. Time tó lókàlùkù máa jẹ ló yàtọ̀ ni. Time tèmi máa jẹ àti time tí wọ́n máa jẹ ló yàtọ̀. So economic wise, owó yín kò ní value. Sọ fún yín, ó ti di 1,200 lẹ́nu. Owó ṣe owó tó dàbí paper yìí. Ilé ò tẹ̀ smelling anyway. This owó yẹn ti di tissue paper, kò ní value kankan mọ́. Ó ti di 1,200 lówó nísìn. So the pain of so many of us in Nigeria, mo rí pé Nigerians are just àwọn ọmọ Yorùbá ọmọ react. Mo rí gbogbo àwọn tó ń para nípa ikú Mohbad. It's never gonna work. Mo ti gbọ́ different analysis, ti gbọ́ oríṣiríṣi point of view, everybody ti di talk. Mo rí sister mi náà láàárọ̀, Dr. Olúlọ́yọ̀, the same thing. And support media, so I expect the NTA kó fún yín ní correct news. Ẹ mọ̀ pé woman Dr. Kemi orí ẹ̀ pé gan, ó kàwé gan. Nigeria ló fẹ́ sọ wọ́n di bó ṣe wà yẹn. You know, she's well read, and I think she's left Nigeria anyway. So mo kí grandma Lé Ajayi. tó bá Sanjọ́ bá apologize kí lẹ́ máa ṣe fún ṣá máa lọ́nà lẹ́gbàá ni. Ẹ máa wọ́n ti cruise ní Nigeria. Nigeria is a cruise. tó bá apologize kí lẹ́ máa ṣe fún Ọbásanjọ́ ṣá máa lọ́nà lẹ́gbàá ni. tó bá Sanjọ́ bá apologize kí lẹ́ máa ṣe fún. àwọn Biafra ti ń báṣẹ́ lọ wòtòwòtò, follow Simon Ekpa tèmi pé wòtòwòtò ti ń lọ. Kí ló sọ níbí báyìí? Ní Simon Ekpa sọ nísìn. Lavrov to United Nations. You recognize Kosovo without a referendum, but you did not recognize Crimea, even though there was a referendum. We call to adhere to principles of international law, to respect the sovereignty of those countries that respect the people's right to self-determination, added the head of Russian diplomacy. Ta ló rántí Kosovo? Para àwọn títí náà ni. Àwọn ọ̀dẹ̀ fẹ́ tàjẹ̀ sílẹ̀. Bàfi máa rant. Mo rí everybody kan rant nípa ikú Mohbad. Rárá. Wọ́n á fi di next week nísìn. Everybody ti gbàgbé bọ̀bọ̀ yẹn. Life moves on again. Ìyẹn kan bẹ̀rẹ̀ pé what is the way forward? Ká pín Nàìjíríà ni. Ẹ bá ti pín Nàìjíríà kò sí way forward. You know. Tó bá yẹ pé ìwà ẹni Mohbad kú sí, ìjọba ti ní process àwọn kan tó máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ti ní process kò ẹ gbogbo ò ní láti ṣe máa pariwo. Ọlọ́pàá ò ní láti mọ tó fẹ́ ṣe, ó ti mọ tó máa ṣe torí òfin wà. So nǹkan ráwọn èèyàn tó ń para. How can we achieve that? Is either through a war
or through referendum, kọ́nù méjèèjì. It's as simple as that. Tàbá náà fẹ́ jagun, ó gbọ́dọ̀ fún wa ní referendum ká decide, just like bí Russia ṣe ń béèrè pé Kosovo wọ́n recognize it without a referendum, adèlè lọ náà without referendum, but àwọn bàbá Adébánjọ ṣì ń béèrè fún restructure. So bó ṣe jẹ́ nìyẹn. Àwọn island tẹ̀ ń rí lẹ́nìí níbi tí ìyá Esther Board wà, ibẹ̀ ló ń pè ní island. 30 years ló fi bá UK jà, 30 years. Nígbà tó di 1997 wọ́n ṣe tán pè ní Good Friday Agreement, wọ́n ní kólúkálukú máa lọ́n tiẹ̀. So àwa dẹ̀ náà fẹ́ jà torí àláìkì jà, ọmọ ọlọ́àbí làwà, ọmọ ọlọ́run ò dẹ̀ kí ń jà, àdẹ̀ nìkan tá fẹ́ fi jà, bọ̀ ẹnu yìí òun nìkan la lè fi ní, ẹnu tó dàbí ẹnu razor yìí wọ́n fi ń jà kàrà. So ẹni tó ń béèrè pé how can we achieve that? Referendum, declaration or war, ogun. Ọ̀nà mẹ́ta nìyẹn. So àdẹ̀ṣin àìtí exhaust ẹyọ kan tán délẹ̀, so ẹ̀ẹ́dẹ̀ lè pè fógun nígbà tẹ́ ẹ̀ tí go through gbogbo necessary diplomacy negotiation. So bó ṣe jẹ́ nìyẹn. So for now ìtàlẹ̀ máa ṣe náà ni pé ká máa ṣe ra wa létí báyìí, ká tan kámẹ́rà, ẹ̀gbọ́n tí mo fẹ́ sọ kólúkálukú tí lọ sùn. Last man tó kú nísìn àmṣọ́pọ̀ níyàwó ó lọ́mọ, ẹ lọ wo fídíò yẹn, orí ẹ̀ smash mọ́ táǹkà, gbogbo ọpọlọ ẹ̀ ti jáde síta báyìí. Ẹ má bínú tẹ́ bá ń jẹun lọ́wọ́, ẹ jẹ́ agbóúnjẹ sẹ́gbẹ̀ẹ́. Ọpọlọ ẹ̀ ti ṣí, gbogbo ọpọlọ ti dà síta. Ọpọlọ yìí, orí tó ń rí ọlẹ̀ mọ́, ó squash. Wọ́n ló fẹ́ dá táǹkà dúró ní 21st century, ó fẹ́ dá táǹkà dúró. So táǹkà yẹn bí a kò fẹ́ dúró fún, ó kọ́ squash orí ẹ̀ mọ́, bọ́dì ẹ̀ wá dá dúró síta, orí ti gbá, ó ti tẹ̀, orí yẹn ti smash, ó ti fọ́ sí, orí yẹn ti squeeze báyìí. Ẹ mọ̀ pé orí dà báyìí, orí yẹn ti wá di pẹlẹbẹ, but cameraman yẹn wá lọ sẹ́yìn ẹ̀, bọ́dì ẹ̀ sì dá wà báyìí, but orí ti di papò ní 21st century. What a mess. Ṣé ẹ kí VIO àbí lasma lójú títì kó máa dá mọ́tò dúró? Kí ló máa cost wọn? Kí ló máa ń pè lọ́dọ̀ wa? Mo ń sọ fún wife mi ní alẹ́ ìmúṣẹ, sọ fún nísìnyí, mo ní ṣó mọ̀ pé ládùúgbò wa àwọn ọlọ́pàá wọ́n ń ṣe stop and search. Wọ́n máa ń ṣe stop and search ní random. Bọ̀wọ̀ bí mọ́tò náà dá, ọlọ́pàá tó wọṣọ ó dẹ dúró, ó wá náà dúró, ọ̀bí bàbá ẹ̀wọ̀ ìtì ìbí dá àti ìyá tó bí ẹ ní UK. Tó bá sá lọ gan sef, tó bá máa fi dàárọ̀ ọ̀la máa mú ẹ. Ibi tí technology dé nìyẹn. Bọ̀ nígbà tí Nàìjíríà ò ní satellite tiẹ̀, satellite wa ni pé ká pe Jésù, ká pànà bí, wá dẹ̀ pé àwọn oníṣẹ̀ṣe. Satellite ta ní Nàìjíríà nìyẹn. Torí satellite kà òun la ní, because gbogbogbà ni I like church tó máa rí vision fún wa, bọ́wọ̀ tí rí vision ní Nàìjíríà títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Láti 1960 gbogbo mọ́ṣáláṣí, gbogbo àwọn àfáà ńláńlá, àwọn wòlíì ńláńlá, àwọn sheik, àwọn babaláwo, àwọn oníṣègùn, láti 1960. But wọ́n lè rí vision ní máa tiẹ̀, wọ́n lè ríran sí wa, bọ̀wọ̀ ríran sí Nàìjíríà láti 1960.
bá lọ sórí social media ṣàdúrà níbí ṣàdúrà lọ́hùn. It's very good, but it's not the solution to our problems. Our problem is the country tó kó gbapọ̀. So kò jẹ́ kádùrá yẹn kó connect débi tó yẹ kó dé. ẹ wo àwọn bàbá wa yẹn Shehu Lagege, Sheikh Adams ọdí aláàtàlá ni, bàbá Ọ̀ṣọ́fà, gbogbo àwọn bàbá yẹn àwọn bàbá ńláńlá yẹn ṣe fi pé wọ́n mọ direction bíi tí Nàìjíríà wà ní wọ́n mọ̀ náà, every single one of them knows. Àwa ní jọ̀mọ́, àwọn ọmọ jọ̀mọ́ wa pọ̀ rẹpẹtẹ. How can somebody die? Government they were interested and ẹni ẹ̀dẹ̀ jẹ́ celebrity. Ìwọ wá rò pé ìwọ tó jẹ́ normal person wà kú ọmọ arántí ẹ̀. Mohbad was a very, mo sọ fún yín pé ọ̀rọ̀ ẹ̀ jáde ní UK, paper tó wà ní UK. Bí wọ́n bá kú nísìn, paper UK ò lè gbórúkọ ẹ̀ torí wọ́n mọ̀ ẹ́. You are not recognized. Ibi tó yẹ kí ẹrù Nàìjíríà ti bà wá nìyẹn pé bó ṣe wà ní celebrity ni, bó bá tẹ̀ ṣe lára àwọn A-list, for the father ó kú, responsibility Lagos State ni láti take care. Nígbà tí state ò bá take care àwọn èèyàn bẹ́ẹ̀ tó kú, tàwa nìwọ, you are nobody. So most of us can include èmi náà, kò má dàgbà tẹ́ pé lóye kàn sọ̀rọ̀ sí yín tẹ́ wà lé. We are just like a living dead corpse. A kàn sùn and jí. Mo ń gbọ́ Dr. Kemi Olúnlọ́yọ̀ track kan tọ́mọ wọn ṣe 11 o'clock. Nàìjíríà làwọn èèyàn máa sùn, àwọn máa jí ní 11. Lọ́kàn yín Tinubu máa fix problem Nàìjíríà. You dey whine me, you dey play. Tinubu máa fix Nàìjíríà. Ṣé Tinubu mọ àìsàn tó ń ṣe Nàìjíríà ni? Bẹ́ẹ̀ ni, àwa gan-an mélòó ló mọ̀ wá ká má tí wàá sọ ẹni tó wà Nàìjíríà. Àwọn Ọbásanjọ́ yẹn adé ṣe máa advice wa, àwọn bàbá yẹn. Yorùbá nation òun náà ni solution, but àwọn politicians iná wọn fẹ́. Àlàáfíà ní side mi wà, nǹkan busy látàárọ̀ ni, àtàárọ̀ wo busy díẹ̀ ẹni ok ká tó tún lọ sùn akọ̀jáde ká kí àwọn tiwa ẹ̀ lóyún báyìí ti gbọ́n wá pé kí ló ń ṣẹlẹ̀ Koiki. Ìṣẹ́ wa mú gbogbo ilẹ̀ Yorùbá. Àbí kò sí ìṣẹ́ nílẹ̀ Yorùbá nísìn. Àwọn tó ń ríṣe náà, mo rí money lálẹ́ yìí lórí Instagram, àwọn big boys, Obi Cubana priest, àwọn big boys, àwọn Mọ̀tẹ́dọ́lá, àwọn big girls, DJ Copy wà ní New York báyìí pẹ̀lú àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé àwọn ìpínlẹ̀ ti ṣó ni, ṣé kí n máa pariwo ni? Àwa ní rules and regulations nílùú òyìnbó. Ilẹ̀ ti ṣú náà ní 11:30. Inú ilé dẹ̀ ni mo wà, so àwọn ọmọ ti sùn, wọ́n máa pariwo náà.
tí bá kàn mú kọ́ra kan torí pé lẹ́ẹ̀ ti ṣú ni mo ti fẹ́ lọ sùn gan ọkọ̀ tó wò pé àwọn tèmi ò tí gbọ́hùn mi látàárọ̀ kí ló ṣẹlẹ̀ mo ṣe tó ní kí n jáde. Àwọn tó ń jà fún religion ibi tó yé wọn mọ́ nìyẹn. wàhálà tá a wá lánàá olórí ẹbí wa so nígbà tó wà ń lọ́lé mo dẹ̀ rántí pé jù làwọn wàhálà tá à ń bá ṣiṣẹ́ mo ní ẹ máa ti wọ́n ná ọdún yín kẹ̀ ó ní bẹ́ẹ̀ ni àwọn Jew ń celebrate lọ́wọ́ Jewish new calendar. Shabbat and the Jewish holidays. Àwọn ń lọ in accordance with báwa ṣe ń ṣe holiday tiwa. What are the Jewish holidays 2023? Ẹ jẹ́ ká sáré wò. This year in 2023 àwọn Jew àwọn ará Jew ni mò ń sọ yìí o wọ́n kún níbi kan tó ń pè ní Stanford Hill tó bá débẹ̀ báyìí àwọn fìlà orí wọn báyìí gẹ́gẹ́gẹ́gẹ́ ní. Their sunset wọ́n pè kíní kan ní Rosh Hashanah begins at the sunset on Friday, September 15, and ends at sunset on Sunday or Lai, September 17. Then Yom Kippur will begin next week on the evening of Sunday 24th and ends on the evening of Monday 25th. So that means pé Jew can celebrate the calendar táwa ń lò. Tamani 1st of January, Happy New Year. Kò dẹ̀ síbi tó ti respect àwọn Jew lágbàáyé, especially ní America. Blood tó ń hot ní 4 years ago náà ló ṣe ń hot. Bí ẹ ṣe ń wo program mi ni ẹ jẹ́ lọ wo àwọn tí mo ti ṣe níbi 2 days ago. Ẹ lọ wo program tí mo ṣe lánàá. Ẹ mọ̀ bí blood mi hot àbí kò hot. Blood tó ń hot ní 3 years ago náà ló ṣe ń hot. Àánú mi kàn ṣe gbogbo yín tẹ̀ wá ń lé ni. That's all. Àánú mi ń ṣe yín ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà. Torí pé ẹ kàn máa ń react based on tí ó bá ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo tí Mohbad yẹn tó máa fi di next week nísìn. Everybody don't forget the boy. Kódà wọn náwó tí Davido tún send sáwọn bàbá ẹ̀ 2 million wọ́n tún jẹ́nu owó yẹn. Ibi tẹ́lẹ̀ wọn àpò ìlú yẹn ìgẹ́ta sí bí. Ta ni Davido send owó sí? Báwo lowó ṣe dúdú pé láti 2 million ó di 1 million? And these are the kind of people we are fighting for. Ẹlòmíràn tẹ̀wọ̀n pé mò ń jà fáwọn. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Mohbad tàbá wà nínú gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà tó ń ṣiṣẹ́ dáadáa. Even tó bá tẹ̀ jẹ́ pé ó kú lóòótọ́, gọ́ọ̀mẹ̀ntì ló máa take care problem yẹn. Mo ní tí gbogbo àwọn ará Ìkòròdú tó ń para. Yes, wọ́n ní right láti para. But ìjà tèmi gbé dání ẹ support ẹ now. Ẹ support ẹ. Torí báyìí pé gbogbo yín support Yorùbá nation tá gbé dání ni. Ikú Mohbad would not have been like that. Tó báyìí pé a wà nínú Yorùbá country tiwa. Bí ẹ̀mú tó ń ṣẹlẹ̀ ní London, incident kan ṣẹlẹ̀ níjọ́ Tuesday, wọ́n pè bìkan ní Peckham. Ẹ ti máa gbọ́ Peckham. Narrative tó kọ́kọ́ jáde ni pé arábìnrin yẹn ra wig, ó wọnú ṣọ́ọ̀pù yẹn lọ ní Peckham, dúdú lọ́bìnrin náà. Fídíò wá jáde pé àwọn tó ní ṣọ́ọ̀pù yẹn àwọn Pakistan ló ní, ẹ̀pọ̀ àwọn ló ní business yẹn. Bàtàwọ̀ kì í support ara wa ní bẹ́ẹ̀ ṣe ń support ara wa nílé, à kì í support ara wa náà níta.
Peckham na Oṣòdì of UK na ó jọ bẹ́ẹ̀ but ó sì bẹ́tà ju Oṣòdì lọ fáfà kò ṣe fi wé rárá kò dẹ̀ ń ṣe Nàìjíríà nìkan ló ń gbé níbẹ̀ anyway it's a mixed society. tó bọ̀bọ́ yẹn gágọrùn woman yẹn lọ́wọ́ méjì ọ̀rọ̀ tí mò ń sọ yìí ọ̀rọ̀ tí mo kọ́ rọra sọ fún yín briefly ṣọ́ọ̀pù yẹn kò ní ṣí mọ́ níbi tó wà yẹn ní táwọn dúdú ń bá fà lọ́wọ́lọ́wọ́ nísìn. nígbà tí mídíà máa gbé story yẹn jáde àwọn mídíà tẹ máa ń believe náà bíi BBC wọ́n ní woman yẹn jalè nínú ṣọ́ọ̀pù yẹn ni let's even agree pé jalè òfin sọ pé ẹni bá ń jalè nínú ṣọ́ọ̀pù ẹ̀ o ò tún ní right láti fọwọ́ kàn lọ́rùn báyìí ìlú tó lófin la wà. látijọ́ Tuesday títí di èní ní tí mo wò títí kọ̀tọ́ ní bọ̀bọ̀ kan tó máa ń pè ní street mic ojú títì lòun wà lójoojúmọ́ bíi mídíà lòun náà street mic lórúkọ ẹ̀ ó wá ń stream event yẹn mo wá jókòó mo ń wò nínú ilé mi. intan sọ nísìn ni pé ṣọ́ọ̀pù yẹn àwọn ọ̀fẹ́ mọ́ ní Peckham wọ́n gbọ́dọ̀ close it down completely. That is the power of multiple voices. But nígbà tẹ́mi bá gbé Yorùbá nation tẹ́yìn gbé Nàìjíríà tí wọ́n pa Mohbad ẹ̀ wọ́n expect Nàìjíríà tẹ́mi sọ pé kò ṣiṣẹ́ kó wá react sí kú irú brother wa yẹn ṣe rí pé kò lè make sense. It could be Mohbad lẹ́nìí, it could be anybody else tomorrow. So kí ló dé tá àjàjà yẹn délẹ̀ gbogbo wa àtàwọn gúrùpù tó fẹ́ Mohbad àtàwọn gúrùpù tó fẹ́ Ìgbòho kí gbogbo wa ká wá together ká sọ fún àwọn olóṣèlú wa pé enough is enough. But tí mo kàn rí ni pé àwọn sẹ́ẹ̀tì kan wọ́n fẹ́ Nàìjíríà but Nàìjíríà ò fẹ́ wọn. So tí nǹkan kan bá ṣẹlẹ̀ ẹ wá máa react. 3 years làwa ti wà nínú kàmpéènì Nàìjíríà ò dá. So in that 3 years tẹ́yìn ṣẹ̀wá ń rí pé Nàìjíríà ò dá àwọn kan ti rí before that. Ẹ̀ẹ́dẹ̀ lè sọ pé ẹ̀ tí bá fídíò mi pàdé rí. Èmi ò mọ Mohbad but ìjà tèmi ń jà àti fún Mohbad ọmọ tó bí nísìn àti fún ọmọ yẹn ìyàwó tó fi sílẹ̀ ẹbí tó fi sílẹ̀ torí pé nílùú yìí náà àwọn èèyàn ń kú nílùú yìí. Ẹ jẹ́ fún yín náà another instant. Wọ́n pọ̀ ọmọ kan ní ìlú yìí Sarah lórúkọ ọmọ yẹn. Àwọn mo wò lórí Sarah death news. This is the latest update lórí ọmọ yẹn. This is 1 day ago. Kódà ABS News òun ló gbé story yìí nísìn. But kí ló ṣẹlẹ̀ gangan ni pé wọ́n bá òkú ọmọ yẹn ọmọ ọdún 10 nílùú ọba tó níjòyè tó lọ́ba. Wọ́n bá òkú ẹ̀ nínú ilé tó ti kú ọmọ ọdún 10. Ẹ pè ambulance ẹ pè emergency kí ló lè ṣẹlẹ̀? Mo kàn fún yín ní background story yẹn. Ṣé rí ikú brother wa Mohbad yẹn tó bá jẹ́ pé ìlú tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà ẹ̀yin ò ní láti worry, ìjọba ló máa take responsibility investigation. Kódà bàbá ò ní right mọ́ as at the time tí government bá ti take responsibility. But mo sọ fún yín pé ẹ ní functioning government. Gbogbo yín kàn react ẹ kàn react based on in tó bá ṣẹlẹ̀ ní moment yẹn.
tó bá máa fi di next week nísìn ta ló rántí kó dàgírì mọ́. Kódà àwọn kan máa tún put it into different, kódà kó tẹ̀ jẹ́ pé cultism ló ń ṣe lóòótọ́, kó tẹ̀ jẹ́ pé drug ló ń ṣe lóòótọ́, even it doesn't matter ní tó bá máa ṣe, kò bá jẹ́ inú ẹgbẹ́ lọ́wọ́ in tó bá ti mú èèyàn kó kú, ìjọba gbọ́dọ̀ take responsibility. But nígbà tẹ́ ẹ̀ ní government, ṣèbí ariwo táwa ń pa nìyẹn, ṣèbí tí mò ń sọ nìyẹn, in tí bàbá Akíntóyè ń sọ nìyẹn, in tí Ìgbòho ń sọ nìyẹn. Àwọn ọmọ Ìgbòho ò sí Nàìjíríà, ìlú òyìnbó ló wà. Ìjà tó ń jà fún irú àwọn ìjà báyìí náà ni. Tó bá dẹ̀ yẹ pé ẹni ká dúró pé kí Nàìjíríà kò work, that means pé òkú máa kú gan. So ẹ̀yin tẹ́ wá ń sọ pé Koiki fẹ́ gbógun wá sí Nàìjíríà, ṣẹ́rí gbógun wà nù Nàìjíríà. Torí pé gbogbo tí mo rí pẹ̀lú ọ̀rọ̀ arákùnrin wa yẹn, èmi ò mọ̀ tó ṣẹlẹ̀ gangan, èmi ò dẹ̀ fi sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. As far as I'm concerned, ó kú, ìyẹn lèmi mọ̀. Òkú ẹ̀kẹ̀rẹ̀ government to take care, ìyẹn lèmi lè sọ sí. Bákan ló ṣe kú ni, wọ́n nà lẹ́gbàá ni, ojú gẹ̀lẹ́dẹ̀ ìyẹn ọ̀kan mi. Bọ̀ kò sí ìjọba lèmi dúró lé lórí. Torí tí ìjọba bá wà, gbogbo ẹkún tí gbogbo yín ṣe wá ń sun nísìn farakùnrin yẹn, ìjọba máa ti take care. But ìjọba Nàìjíríà gan wà compromise. Torí pé lára fídíò kan tí mo tún ṣe rí, wọ́n NDLEA fún ní kókó mú, ó fún ní kókó mú. Àbí ìgbà wo NDLEA dẹ́n tó máa mú èèyàn tó máa wá ní kó mú mi, táàdẹ̀ mọ́ tó wà nù mí yẹn. So the whole country is compromised. Wallahi ta'ala isma billahi la huwa. Gbogbo tó ń pè ní Nàìjíríà ó ti wà contaminated. Nǹkan tó bá lè wà contaminated, sórí àwọn àìsàn kan wà, mo máa padà sọ̀rọ̀ Sarah yẹn. Tí àìsàn bá ṣèyàn nílùú òyìnbó, kódà tó bá yẹ pé spiritual attack ni, àwa mọ̀ pé yẹn wà dáadáa, àwọn òyìnbó náà mọ̀ pé spiritual attack wà. Màá dẹ̀ ṣàlàyé fún yín. Mọ̀mísí mi ló sọ story yẹn fún mi nílùú yìí. Eléyìí ń ṣe pé dẹ̀nsẹ́ o, akàn lọ gbé jáde nínú okùn ẹ̀, ìyẹn woman náà nílùú yìí ni mo ń sọ o. Nígbà tó operate tán, akàn, ọmọ tó ń pè lákàn, òun lọ bá nínú ẹ̀. But àwọn tó operate, àwọn ọmọ Egyptian ni, àwọn yẹn mọ ohun tó ń pè ní spiritual attack. Ní UK ni mo ń sọ o. So but the first thing tó máa kọ́kọ́ ṣe ni pé tó bá sick, èmi ò ní pé Ọlọ́run ò lè gbàdúrà yàn látara ìṣẹ̀ṣe, látara Celestial, Kérúbù, Redeem, KICC. Wọ́n lè fún ẹ lómi mu, omi Zemzem, kárẹ̀ balẹ̀. Wọ́n lè gbọ́wọ́lé ẹ lórí, ìyẹn kọ́ ni mò ń sọ. But wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ lọ ṣe àyẹ̀wò fún ẹ nílé ìwòsàn. Ilé ìwòsàn ló máa try gbogbo tó fẹ́ try látara the medical part of things. Ìtọ́dẹ̀ máa kọ́kọ́ ṣe ni pé tó bá ti bá pe GP mi nísìn, ilẹ̀ ti ṣú, á ní ilẹ̀ ti ṣú, á ní kí n pe 111 or alákàn, ó lè ní kí n pe 999. Tó bá jẹ́ pé àárọ̀ ọjọ́ Monday ní bá pe GP mi, ó láwọn nǹkan kan tó máa sọ fún mi pé if you cannot breathe very fast, tètè drop pé 999. Now ẹni tó sick ní Nàìjíríà, expectation wa ni pé kó lọ sí hospital kó yẹ̀ wò. But nígbà tí kò tẹ̀ ní owó tó fẹ́ fi gbé rẹ̀ láti lé lọ sí Ìkòròdú General Hospital. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní Ìkòròdú nísìn tẹ́ ń sunkún, tẹ́ ń pariwo, ṣé General Hospital Ìkòròdú ń ṣiṣẹ́? Nítorí pé à ń complain nípa èèyàn kan tó kú. What about the rest of the Yorùbá people tó ń gbé nínú Ìkòròdú? Ǹjẹ́ àwọn wà concern? So concern tàwa kò ń ṣe fún èèyàn kan, it's for everybody tó ń pè ní humanity. Tó bá wá lọ sí hospital níbí báyìí, tó bá dọ́dọ̀ GP, that's tó bá yẹ pé nǹkan yẹn ò tí mú ẹ mọ́lẹ̀, GP bá wá wò ẹ pé ibi báyìí kọ́ ló máa wá, lọ sí
Queen Elizabeth lọ sí St Thomas, lọ sí àwọn bíi General Hospital tiwa náà ní bíbá, Lewisham Hospital, North Middlesex, wọ́pọ̀ bẹ́ẹ̀ káàkiri. tó bá wá débẹ̀ wọ́n wá bẹ́ẹ̀ kí ló ṣe ikùn ó kàn ń dùn mí náà ni ọ̀dà wọ́n wá gbé ẹ sábẹ́ scan wá ṣe MRI. tó bá wá ṣe gbogbo ẹ̀ tó rí nǹkankan, ìgbà yẹn ni wọ́n lè máa wá rò pé kó má jẹ́ pé spiritual attack. o lè wá kọ́nsọ́ọ̀tì àwọn tí ọlọ́run tó fún ní ìmọ̀, torí pé ọlọ́run fún gbogbo wa ní ìmọ̀ ni. ìyẹn làwọn bíi wòlíì, àfà, àwọn oníṣẹ̀ṣe, àwọn á wá gbé yẹ̀wò from the spiritual realm, torí pé n tó ń ṣe yẹn kò ń ṣe physical being mọ́. n tó ń ṣe Nàìjíríà spiritual àti physical ni. n tó ń ṣe Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ spiritual and physical. ẹ jẹ́ n padà sọ́dọ̀ Sarah, ọmọ tí mo ní wọ́n pa sínú ilé. Father of 10-year-old UK girl, Sarah Sheriff, among 3 charged with her mother. ọmọ tí mò ń sọ yìí, ẹ jẹ́ mú picture wá fún yín láti bí báyìí. She's only 10 years old. nígbà tí ọlọ́pàá wọnú ilé, lifeless body ẹ̀ lọ bá nínú ilé. àwọn èèyàn kú nílùú yìí o, ẹ má yẹ kí èèyàn kan fọ́nbò fi yín pé people no dey die here. People dey die every day in the hospital. But kó tó mẹ́yàn sọ pé ẹ̀mí yẹn máa bọ́, òyìnbó máa try everything. But táwa ta jẹ́ Africans, àwa máa ń rí pé ẹsẹ̀ tó ń wù yìí tó ń treat tó lọ́lẹ̀, torí pé òyìnbó ti treat ẹ̀. Expectation òyìnbó ni pé tó bá tó bí i 3 months 2 months ó yẹ kí ẹsẹ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí normal padà. tó o bá normal padà, ìgbà yẹn ló máa wá pé prophet ẹ̀ nílé. ìgbà yẹn ló lè pé babaláwo, ó lè pé àfáà. But nítorí pé the consistent of those kind of people nísìn, àwọn náà ti wà compromise. So gbogbo tó ń bẹ nínú rẹ̀ kò wá ń ṣe gbogbo wọn, ẹ má ṣe mí gbọ́ o, but majority of them are compromised. ó ti wà contaminated. àwọn náà ti wá di yahoo plus. kò wá ń ṣàwátàwà nìkan níta ni o, bó ṣe ń ṣe fẹ́yìn tẹ́ wà nínú ilé bẹ́ẹ̀ ló ń ṣe fáwátàwà níta náà. But ọlọ́run fún àwọn kan ní ìmọ̀, ó fún wọn ní agbára láti lè bẹ ọlọ́run from the spiritual realm. mo fẹ́ fi picture ọmọ ẹ̀wọ̀n yẹn ni, ọmọ tí mò ń sọ yẹn lélẹ̀. ǹjẹ́ èèyàn lè sọ pé nílùú òyìnbó ọmọ tó dá báyìí lọ́mọ ọdún 10 ó wá bá òkú ẹ̀ nínú ilé. step mother, má rò pé ilẹ̀ Yorùbá nìkan ni ọ̀rọ̀ step mother. wọn pé a máa ń sọ pé ó fẹ́ yàwó méjì, step mother kò dá, ìkànnì wọn. àwọn kan náà ní bẹ́ẹ̀. arákùnrin yẹn ò fẹ́ màmá ọmọ yìí mọ́. màmá ọmọ yẹn ṣì wà láyé o. gbogbo yẹn nísìn council láti review kí ló lè ṣẹlẹ̀ débi pé wọ́n fún authority fún màmá ọmọ yẹn tó fi di pé bàbá ẹ̀ lọ gbé fún. bàbá yẹn ti wá lọ fẹ́ ẹlòmíì, ṣe mọ̀ pé ó ti di step mother. kí ló wá ṣẹlẹ̀? àti step mother àti bàbá tó bí ọmọ àti bí uncle pẹ̀lú àwọn ọmọ tó kù, ọmọ yìí wá kú sínú ilé nílùú òyìnbó ní London. well sorry ni ó ti ṣẹlẹ̀, which is outskirt of London. ó wá kú sínú ilé. àwọn èèyàn wá ra ticket, ó wá sá lọ Pakistan. wọ́n máa pè Koiki ṣe lè tún ṣẹlẹ̀ lọ́dọ̀ yín lọ́hùn ni. so in tó ṣẹlẹ̀ sí Mohbad, kọ́lọ́n fọ̀run kẹ́, gbogbo àṣìṣe ẹ̀ kó parẹ́, kó wà pẹ̀lú àwọn fámìlì ẹ̀. ìjọba ló ní òkú, ìjọba gbọ́dọ̀ take care òkú yẹn ni.
mo á rí brọ́dà mi tó ti kú, ẹ wá ń ju òkú yẹn lọ báyìí ìgìgì ẹ̀ ń gbé lọ báyìí, kò sí ọlọ́pàá kankan tó tẹ̀lé lẹ́yìn, kò sí protocol, odindi celebrity. So definitely ìwọ tó jẹ́ ordinary person tó bá kú okú tó ẹ̀ nínú Nàìjíríà, because ìlú tó ní value ni, and that is my concern, that is my concern, that is my concern. in tan torí ẹ̀ pariwo pé àní Nàìjíríà ò ń ṣe country. Mo wá rí everybody, ẹ má play orin kinní kan ládùúgbò yìí mọ́ o, ẹ má ṣe kinní kan, ẹ̀yin ò tẹ́ ẹ ní láti ṣe gbogbo yẹn. If it is a government that is working, government ló máa take care gbogbo yẹn fún yín, local government ló máa take, ṣebí council kan ní Ìkòròdú ṣé kò mọ̀ pé Ìkòròdú yẹn tóbi dáadáa, local government mélòó ló wà níbẹ̀? Ẹ̀yin tẹ́ wà ní Ìkòròdú, dé local government mélòó ló wà níbẹ̀? Now nígbà tó ọlọ́pàá wá detect arábìnrin, ẹ̀wọ̀n kò definitely wọ́n ti mọ àwọn tó ń gbé nínú ilé, lẹ́sẹ̀kẹsẹ̀ information ti get pé àwọn tí ó jẹ́ bíi guardian, tó jẹ́ bíi family ọmọ yìí, tí bàbá ẹ̀, stepmother àti uncle, a day before the death wọ́n ti fly out, no, a day kó tó di pé wọ́n capture pé ọmọ yìí ti kú sínú ilé, àwọn ti dé Pakistan, wọ́n ti travel kúrò ní London. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti dé London padà, UK. Wọ́n ti gbé wọn padà dé, ìyẹn bàbá ẹ̀ àti girlfriend ẹ̀ àbí stepmother ló pè, wọ́n ti gbé wọn dé London padà. Ìtàn pè ní gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. Ó wá ní káwa kúrò ní irú bíbá, káwa jókòó sí ìlú tí àbúrò wa, torí àbúrò wa lóyún, odò ti fi kú ṣàgbà fún wa nísìn, Mohbad. Ẹ wá ní kíró èmi wá padà wá jókòó sínú country tó ní value for life. You can see why somebody like me, I get very angry, I get very upset. Pé kí la wá ń dúró dè, ẹ jẹ́ àdá gbogbo kíní ìrú, àwọn kan nínú Koikimeida ti dàrú bẹ́ẹ̀ yẹn o, ẹ jẹ́ àtọ gbogbo ọ̀nà gẹ́gẹ́ bí bàbá wa Àlànà ṣe sọ. Gbogbo hangar tẹ́ ń vẹ́sì nísìn ẹ reserve ẹ̀, nígbà tá a sì kò bá tó, ẹ jẹ́ kí gbogbo akáàtì kíni ká bọ́ sójú títì ká béèrè fẹ́ tọ̀ wá. Ṣé gbogbo àwọn hangar tẹ́ ti ń build yẹn, tẹ́ ń accommodate, ẹ túbọ̀ accommodate ẹ̀. Bọ̀ ìjọ tá a bá sọ pé ó ti yá, bá máa jáde, agbọ̀dọ̀jọ́ jáde ni o. Kò ń ṣe ìtẹ́ máa ní Yorùbá nation wọn ló ń ṣe, ṣé ti Sunday Igboho, ti bàbá Kítóyè, nínú àwọ̀ ọ̀fẹ́ yẹn. That means pé more of you will die in that contraction. Bàbá ọmọ yẹn lélẹ̀, stepmother lélẹ̀, àtọ́nkù, bí ṣe ń bá yín sọ̀rọ̀, ẹ̀gbọ́n kan tí wọ́n sọ nínú pépà. The father of the 10-year-old UK girl, Sarah Sheriff, among the 3 that have now been charged with her murder. Wọ́n ti charge wọn fún ikú ọmọ yẹn. By now, tó bá yẹ pé Nàìjíríà ń ṣiṣẹ́, tó yẹ pé country ni, ó yẹ kó ti charge èèyàn kan fún ikú brother wa tó kú yẹn, Mohbad. Kò ń sọ̀rọ̀ ẹ̀ mọ́ wá sọ ní bíbá, but kò sí nǹkan tó fi ṣẹlẹ̀ nínú contraction yẹn. In tó bá ń ṣẹlẹ̀ náà làwa náà máa fi ṣe kíni, lèmi máa lò gẹ́gẹ́ bí àpèjúwe ọ̀rọ̀. Èmi wá analyse bákan ló ṣe kú, nǹkan kan ló pa, ìyẹn kọ́ lèmi sọ. Government ní responsibility fèmí, torí pé níjọba olórí burúkú ní gbogbo wọn pátápátá, they are born bastard. Gbogbo àwọn tó jẹ́ politicians ní Kòròdú yẹn, àwọn olóyè kẹ vest anger yín sí, èyí tẹ̀ ń wá sórí social media tẹ̀ ń para yẹn, àwọn yẹn ló yẹ kẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí la dìbò fún yín fún gan, kí ni responsibility yín ládùúgbò wa. Wọ́n pa ọmọ wa ládùúgbò, politician yín dẹ̀ ṣì wà nínú ilé, ẹ lọ béèrè lọ́wọ́ ẹ wá sórí social media, ẹ wá ń ẹ má play orin kinní kan ládùúgbò wa mọ́, ẹ má jẹ
ẹja lo brain wa náà. àwọn yẹn dẹ̀ ti mọ̀ yín, àwọn politicians yẹn, àwọn yẹn they are born bastard. àwọn yẹn ti mọ bí tẹ wíìkì sí, wọ́n mọ bí tẹ wíìkì sí gbogbo yín. wọ́n mọ̀ pé ń bọ́ ìlọ́wọ́ nísìn, àwọn náà ní jáde tó bá máa fi di next week nísìn. àdúgbò tó bá yẹ pé ẹ kọ́ ṣe títì tẹ́lẹ̀ tó ṣe títì, wọ́n á ní kọ́ lọ ṣe títì sí àdúgbò bẹ́ẹ̀. kí ló máa ṣẹlẹ̀? gbogbo yín máa tún sọ pé ẹ ṣáà níbẹ̀ ṣe máa ń ṣe sáìn àwọ̀ yín, ẹ tún hélì wọn. ẹ ń hélì àwọn bomb bastard olórí burúkú, àwọn tí ẹ kọ́ ẹ pé wọ́n ní kú síbi táṣọ wọn wà. torí pé ẹni tó kú yẹn nísìn, ẹ wo bẹ ṣe ṣe, no dignity for the dead. kódà tó bá yẹ pé ìlú tó ń ṣiṣẹ́ ni, àníṣe council ló máa take over body yẹn. ẹ̀yin ò ní láti stress ara yín. èmi wá náà ní government, ẹ̀yin the same people náà lè máa jáde lẹ́ ń criticize àwa, lẹ́ ń bú wa. kí lẹ rò pé mò ń jà fún? yín tí mò ń jà fún náà nìyẹn. because if Nigeria was truly working, mo ò tí ì rí comment látẹ̀kọ̀. ṣé kò sí local government ní Kòròdú ni? It is the job of the local government. The father and the stepmother and uncle, àwọn mẹ́ta àgbàlagbà, tó bá tẹ̀ jẹ́ pé ọmọ yẹn tẹ̀ ṣe mistake, ó sùn kò jí lóòótọ́, ṣó yẹ kó sá lọ sí Pakistan? ṣó mọ distance Pakistan sí London? èèyàn kú sínú ilé, ẹ sá kúrò ní London, ẹ lọ sí Pakistan. bí ṣe bá yín sọ̀rọ̀, UK ti gbé wọn padà dé sí London. UK àti Pakistan wọn ò ní ìtàn pè ní treaty fún extradition, but àwọn incident kan wà tó bá ṣẹlẹ̀, reaction ní public. mo ṣe máa padà sí arábìnrin tí wọ́n gágan ọrùn ẹ̀ ní Peckham, but ìyẹn bí ṣe bá yín sọ̀rọ̀ látijọ́ Tuesday tí ó lọ yìí, wọ́n ti ṣe ṣọ́ọ̀pù yẹn kò likely kó máa ṣe mọ́, wọ́n máa move business yẹn kúrò ládùúgbò yẹn. That is the power of the people. èmi ò ní ìbọn tí mo fẹ́ fẹ́ anybody, mo ò ládàá tí mo fẹ́ fún yín. mo ní power yín ní èrò, ẹja bọ́ta ká béèrè fẹ́tọ̀ wa. ẹni wọ́n ti pa yín ní EndSARS, ṣé wọ́n padà pa Mohbad náà lè sìn? ṣé wọ́n padà pa Mohbad, ìyẹn arákùnrin wa tó ṣaláìsí kọ́lọ̀ fọ́run kẹ́? tàlà tó mọ̀ tó ń bọ̀. àníṣe arábìnrin ọmọ kékeré tó kú yìí, UK ṣe kí ni? wọ́n sọ fún Pakistan pé gbogbo tó bá gbà pátá, ọmọ tó máa ṣe tí Pakistan bá refuse pé wọ́n ní bá UK wá àwọn olórí burúkú, àwọn bomb bastard, àwọn méjèèjì àtọ̀nkù, àwọn adult mẹ́ta, ẹwà nù ilé, ọmọ ọdún 10 kú sí inú ilé, ẹ̀yin wá sá lọ, ẹ wá ní accident ni. wọn ò ní ṣoríire, ẹ̀wọ̀n ló máa kú sí. wọ́n ti bẹ̀rẹ̀ kéésì wọn báyìí. ọmọ tí UK máa ṣe, UK máa fún Pakistan lọ́rùn. diplomatic ni mo mìíràn kò ń ṣe fún lọ́rùn pàpà wọn. ìtàn pè ní pé àníkà ní country tó máa nífẹ̀ẹ́ wa. no, ṣé Nàìjíríà nífẹ̀ẹ́ wa báyìí nísìn? as Yorùbá people, ṣó nífẹ̀ẹ́ wa? a ní Nàìjíríà ò nífẹ̀ẹ́ wa, ẹjẹ́ àfi sílẹ̀. ẹ̀ ń sọ pé ẹ máa ṣoríire nínú Nàìjíríà. mo ní àjọ máa ṣoríire náà ni, but èmi mọ̀ pé irọ́ la ń pa. but tó bá dọ̀la nísìn, gbogbo ṣọ́ọ̀ṣì àjáde, wọ́n ní pray for Nigeria. Nigeria tó respect ikú àwọn èèyàn wa nínú bẹ̀, ẹ̀ ní pray for Nigeria. The father and the stepmother and the uncle of a 10-year-old girl found dead in UK home have now appeared in the court on murder charges after being arrested and deported from Pakistan. pẹ̀lú àwọn CID gidi lọ́lọ́ fi gbé wọn wá pé ẹ̀yin ẹ pààyàn, ẹ wá sá lọ Pakistan, and then so what? Remote village ni wọ́n ti lọ mú wọn jáde.
I feel very sad seeing these our brother that died, and I could see the pain in our youth. Ẹ̀yin kọ́ ni mò ń blame o, èmi ò blame ẹ̀yin, but in tó mi sọ fẹ́yìn nísìnyí ni pé anger yín yẹn ẹ reserve ẹ̀, a sì máa need ẹ̀, kò ń ṣe nísìn. Because tẹ́ bá ní ẹ fẹ́ kí Nàìjíríà kó pín, the prospect and that union tí gbogbo àjọ ń run bó ṣe máa mú effect wá sí. Okay, now ṣé mọ̀ pé ikú Mohbad, mo ka comment woman kan, ó ní psychologically ó ti affect òun. That is how community is. So ẹ̀yin lẹ́nu ẹ̀fẹ́ Yorùbá nation, but tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, máà tí mo ní kú ní last man yẹn nísìnyí, mo lè show video yẹn fún yín ní bíbá, ẹ lọ sórí Twitter mi, kódà mo lè post ẹsẹ̀ náà, Twitter nìkan ló lè hold irú video yẹn, cause orí ẹ̀ smash ni. I'm sure pé níyàwó ó lọ́mọ, I'm sure pé àwọn colleagues ẹ̀ báyìí nísìn pé ṣé kó ti kú náà nìyẹn, ṣèbí bá ṣe ń rí tí wọ́n ambush àwọn sójà náà nìyẹn. ṣó yẹ kó máa ambush sójà tó bá ń ṣe pé wọ́n fún wọn ní intelligent. So the whole country, ṣẹ́rí gbogbo Nàìjíríà, mo kí gbogbo yín dáadáa, mo kí gbogbo yín pátápátá ni mo kí. Aago 12 ti lù, mo kí gbogbo ẹ̀yin yá wa, gbogbo bẹ́ẹ̀ ṣe ń wọlé náà ni mo rí kọ́mẹ́ǹtì yẹn lọ́tún lọ́sì, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi tẹ́lẹ̀ Elédùmarè, mo kí ẹ̀yàn dọ́ wa. Mo rí tíyàn kan ní speak English, àwọn Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀ tó pọ̀ jù lálẹ́, ìyẹn mo ṣe fẹ́ sọ English, ẹ má bínú ẹ̀yin Biafra àti ẹ̀yin Haúsá, torí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó kan àwọn èèyàn mi gangan ni mo ń sọ lálẹ́. Ikú brother wa yẹn, kódà mo fẹ́ lè ní reaction ti ikú tiẹ̀ ojú ti Dagreen lọ. Mo dẹ̀ ní opportunity láti mọ Dagreen díẹ̀ through cousin mi tó ń handle Dagreen kó tó di pé Dagreen kú, because Dagreen was meant to come to London. Ìbọ̀bọ̀ yẹn ní èmi ò mọ̀ rí, mo tẹ̀ gbọ́ rí, mo tẹ̀ rí rí, mo lè ti gbọ́rin yẹn kí n má mọ̀ pé òun ni, because ntẹ́mi gbé dání láti last 3 years àti Yorùbá movie o àti music o, lẹ́yìn àwọn big players wọn nìkan, I'm not interested, because we are talking about something tó ń dún gbogbo wa, ẹ̀yin kan ń drag ẹ̀ padà. Ẹ wá wo ikú ẹ̀ nísìn bó ṣe affect gbogbo community, just like bí woman tí mo ní wọ́n gá gọrùn ẹ̀ ní Peckham, àwọn èèyàn dẹ̀ wá láti Croydon, mo rí woman kan náà wá láti North London, gbogbo wọn dẹ̀ tó assemble sí Peckham lẹ́nìí. Instruction kan lọ́dọ̀ ń give ni pé business yẹn gbọ́dọ̀ tó open mọ́. Kí lẹ rò pé ó ṣẹlẹ̀ mẹ́yẹn? Èèyàn kan ló affect, but ṣe rí bóyá báwa ṣe ń rí Nàìjíríà ó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń rí, àbí bí a bá ṣe ń present ẹ̀ nígbà míì, bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí kí ló ń ṣe bọ̀bọ̀ yìí, ṣé kò níṣẹ́ ni? But ikú Mohbad nísìn ṣe mọ̀ pé ó ti affect gbogbo Yorùbá báyìí. No, ṣe ẹ mọ̀, kò bá sí nínú court, èní kọ́ làwọn èèyàn tí wọ́n wà nù ẹgbẹ́, ìyẹn ń ṣe new thing. Àwọn kan ló wà nù court, kò má ta. Àwọn kan ní wọ́n ń ta gbáná ní kò má ta, èní kọ́ ló ti ń ta gbáná Nàìjíríà. Ẹ lọ sí gbogbo Sùúrùlérè, igbó ló ń tà ní gbogbo bẹ̀ yẹn, gbogbo ṣítà nǹkan yẹn, igbó ló ń tà níbẹ̀, gbogbo àwọn building yẹn igbó ni. But tó bá yẹ pa ní government tó ń ṣiṣẹ́, ẹni tó bá ń fagbó tó ń lo cocaine. Mo rí bọ̀bọ̀ kan ní Amẹ́ríkà tí Tucker, Turke, bọ̀bọ̀ very good journalist. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó deep díẹ̀ o, bò máa kọ́ra sọ briefly ni, but mo ní go into details. Ó ṣe interview fún bọ̀bọ̀ kan, bọ̀bọ̀ yìí náà ti bá Obama sùn rè. Àwọn tó bá ti wo interview yẹn wọ́n á ti mọ ibi tí mo lọ, kò ń sọ̀rọ̀ Obama ni mo gbé wá lálẹ́, but ibi tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé nígbà tí bọ̀bọ̀ yẹn ṣe interview fún arákùnrin yẹn,
ó náà ti lo cocaine dáadáa rí, ó náà ti lo cocaine àti Obama, but ìyẹn kọ́ mo fẹ́ mú lò. ṣẹ́rẹ́yàn lo drugs tó bá yẹ pé wọ́n introduce ẹ̀ sí ni ó lò fún torí ó ń ṣe music láti fi high, ó fẹ́ wà high. Gọ́ọ̀mẹ̀ntì náà tún ló ní responsibility láti detox ẹ̀ kúrò lára ẹ̀. mo ní sísítà mi kan tó ń ṣiṣẹ́ lamẹ́ríkà, 6 figure ló ń earn, mo ní sọ state tó ti wá, ó ń sọ fún mi, ó ní tí a bá gba Yorùbá nation, one local government, àwọn mẹ́ta àwọn máa bring investors tó máa turn it ti New York ní standard. mo ti sọ ọ̀rọ̀ ọmọ yẹn fún yín rí níbi báyìí, young girl ni o, ẹ̀dín mò ń sọ ẹ̀, ó fẹ́ràn Yorùbá pa. tí bá wá bí pé are you on your way to work? ò gbọ́ Yorùbá lọ títí, and yes, a nítorí pé àwọn tí wọ́n ń lo oríṣiríṣi drugs táwọn láti tọ́jú wọ́n ń dúró de òun ọ̀gá dẹ̀ ni. so responsibility government náà ni. so èmi ò ní kẹ́ lo drugs o, but if for whatever reason you found yourself in there, a gbọ́dọ̀ tún ṣe kí ni, a gbọ́dọ̀ tún tọ́jú ẹ̀ gẹ́gẹ́ bí government. mo wá ń béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà nílẹ̀ Yorùbá pé ẹ̀yin tẹ̀tẹ̀ ń lo gan sef, ìjẹ́ máa ṣú ọ̀pẹ máa rí ìtọ́jú, ẹ má fara wé àwọn olówó tó ń lò, olówó tó ń lo àwọn kinní yẹn inú air condition ló ń sùn, oúnjẹ gidi ló ń jẹ, púpọ̀ náà wọ́n dẹ̀ máa ń travel out láti lọ gbàtọ́jú. ẹ jẹ́ ká wo Arò nísìn l'Abẹ́òkúta. èèyàn kan béèrè pé can Yorùbá nation be accomplished? ṣe fẹ́ kí n sọ pé no ni? Mr. Don Bello, the answer is yes, but mo ti sọ pé it is not going to be a smooth process. ọ̀nà mẹ́ta ni: referendum, a full declaration to exit on our own, or a máa jagun láti fi stop nonsense yẹn. But the answer is full yes. Ireland, gbogbo ìṣàlẹ̀ mọ ìyá wa dáadáa tó wà ní Dublin yẹn, ìyá Esther Board, níbi tí wọ́n wà yẹn 30 years làwọn tó jagun níbẹ̀ tó fi kúrò lára UK. 30 years. So any Nigerian tó ń gbé ní Dublin or ní Ireland lẹ́nìí tó fi gbàwé, tí wọ́n máa ń sọ fẹ́yìn pé kẹ́ máa lọ pray, àwọn ará Irish jà láti jẹ́ kí wọ́n gbé bẹ́ẹ̀ ni. So àwa náà gbọ́dọ̀ prepare pé àwa wà fẹ́ jà nísìn torí pé ayé tútù yàtọ̀ sígbà yẹn àti wà much more closer. Technology ta fi ń bára wa sọ̀rọ̀ nísìn wọn ní nígbà yẹn. So the only thing with, yes, we pray for God to help us, but we must help ourselves. We can continue to tell àwọn tó jẹ́ representative wa pé responsibility ti wọn ni láti listen sí nǹkan táwa fẹ́. They don't want to listen. ṣe rí táwọn Yorùbá politician bá ti accept pé ká lọ àtàwọn ọba ṣé àwọn ọba tó máa jẹ́ ká lọ náà ni mo sì máa ní kí n má lo èdè yẹn ẹ̀yàn pé mo dẹ̀ nífẹ̀ẹ́ ìyá mi gan, èdè yẹn ó fẹ́ fi pe Ọbásanjọ́ nísìn bó mo nílò èdè yẹn. ṣé àwọn ọba yẹn náà ló máa jẹ́ kẹ́ lọ, àwọn ọba tí Ọbásanjọ́ ní ẹ dìde ẹ jókòó? mo sọ fún yín, mo ní a ti ṣiṣẹ́ dé 7% lórí Yorùbá nation, gbogbo tó kù is 3%. àwọn 3% yẹn ni àwọn politicians àtàwọn balẹ̀ Yorùbá. ṣé ni mo ti sọ láti how many months, years nísìn, but kò ń ṣe tó máa wáyé lẹ́sẹ̀kẹsẹ̀. Yorùbá nation definitely kò ní wáyé lénìí, kò ní wáyé lọ́la, but the process tó fẹ́ fi wáyé òun náà là ń ti ń ṣe lọ yìí. Process yẹn ò mí pé gọ́ọ̀mẹ̀ntì Tinubu gbọ́dọ̀ accept ẹ̀, gọ́ọ̀mẹ̀ntì Buhari gbọ́dọ̀ accept. kódà tí kò bá bọ́ sí nígbà Bọ́lá Ahmed Tinubu
torí pé àwọn kan sọ nísìnyí pé àtòrí Tinubu ti wà ń bẹ̀ lẹ̀ ṣe fẹ́ ṣe nǹkan kan bí kò tẹ̀ bọ́ sí nígbà Bọ́lá Tinubu àgbàdúrà kò rí bẹ́ẹ̀ ó máa tún continue lẹ́yìn ìjọba míì ni. Mo fún yín ní ti Irish ẹ jẹ́ n tún fún yín ní ìlú mẹ́ta tó ti gba independent lẹ́yìn ìgbà tèmi ti dé ní UK 25 years ni mo ti ń gbé nílùú yìí. Ìlú mẹ́ta dẹ̀ ti gba independent. Mo fi máa follow àwọn tó wà lórí platform ni mo ṣe gbé iPad yẹn. Ẹ má bínú pé voice yẹn kò lè lọ sókè púpọ̀ torí ilẹ̀ ti ṣú, àwọn ọmọ dẹ̀ ti sùn nínú ilé, neighbor mi náà dẹ̀ ti sùn, èmi náà dẹ̀ gbọ́dọ̀ disturb. Ṣé rí wọ́n pẹ̀lú kan ní East Timor, East Timor, Timor. Tó bá jí mi lójú oorun mo mọ̀ bàtọ́ ti ṣe kí ni tó gba independent May 20, 2002 and I hope I'm right ni wọ́n gba independent. So jẹ́ kí n fi sórí Google East Timor independent. I'm right. Independence of the East Timor. The United States in America recognized Timor-Leste, then known as East Timor, on the May 20th, 2002, when it achieved formal independence. Before this time, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bí báyìí fún ẹni tó ń béèrè pé ṣó máa bọ́ sí kó tó di pé East Timor mo ń ṣe translation ẹ̀ nísìnyí kó lè bá yé wa ẹ mọ̀ pé Yorùbá ló máa fi yé gbogbo wa dáadáa. Before this time ní May 2002 èmi ti wà London, èmi ṣì ń fa gbùrù mo tẹ̀mọ́ tó ń pè Yorùbá nation, gbogbo akọ̀ fẹ́ràn Nàìjíríà ni, I like Nàìjíríà, kódà èmi ò lè wá sí Nàìjíríà nígbà yẹn nítorí pé ó take 15 years tí mo fi ń bá UK fa wàhálà as a Commonwealth citizen. Èmi tó bá tẹ̀lé pé mo mọ tí mo mọ̀ nísìnyí eléyìí ni bá fi jà lórí ìwé tí mo fi gbà lọ́wọ́ wọn ní UK, but here's a different conversation. Before this time, the region had been a Portuguese colony ìyẹn East Timor tí mo sọ pé wọ́n gba independent. Àwọn wà lára the last 3 countries to gba independent: East Timor, South Sudan àti màrántí the last one ó máa ń fún mi ní ó máa ń fi sápá mi lórí bọ̀ màrántí ẹ̀ nísìn ó dà ń pẹ́ Abdullahi ó máa rán mi létí kí ni record the last country yẹn East Timor, South Sudan ni the last country ní 2011 bọ̀ màrántí èyí tó wà before East Timor, no, after East Timor. Before this time, the region has been a Portuguese colony up until 1975 and was under Indonesian sovereignty from 1976. No, kò ń ṣe Sri Lanka. Abdullahi máa rán mi létí nísìn. Ṣé mọ̀ pé East Timor yẹn wọ́n declare independent wọ́n gbogbo no kò ń ṣe 80 a máa rántí mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò ẹ jẹ́ kí n lọ mo ń bọ̀ lórúkọ ìlú yẹn náà South Sudan, East Timor, àwọn bíi Eastern European country yẹn ni Eastern European country yẹn bọ̀ máa rántí ẹ̀ ó máa sápá mi lórí lẹ́ǹkankan ni so bọ̀ máa rántí ẹ̀ máa wọ̀rí ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. East Timor yẹn mo sì fẹ́ lónìí sí anyway because East Timor yẹn ó ní kankan tí mo fẹ́ mú jáde níbẹ̀ kí ọba Elédùmarè àwọn èèyàn sọ pé Tinubu ò lè ṣe, èmi náà sọ bẹ́ẹ̀ but tí ọba bá kó sí nínú ọba Elédùmarè kó sí nínú ó lè ṣe the same thing tó ṣe tí East Timor fi gba independent wọn màá sọ fún yín bó ṣe gba independent. Ní 1975 wọ́n declare independent. Nígbà tó declare independent wàhálà dé in 10 days àwọn Indonesian military wọ́n gbógun lọ bá wọn. Wọ́n wá jà láti 1976 títí dé 1999. Kò ń ṣe Kosovo màá rántí ẹ̀ kò ń ṣe Kosovo. Macedonia
Macedonia, independent Macedonia. Google mi ti gbé jáde, mo kàn ní Macedonia got their independence through a national referendum. Macedonia held a national. Brother, nothing like Yoruba batik. Kill me by batik. I am a Yoruba to stop all this hypocrisy. Kill me by batik. Kill me batik. Mo understand. B-A-T-I-K. Kill me by that. A rephrase ọ̀rọ̀ yẹn. Any nothing like Yoruba batik. Kill me batik. What's the meaning of batik? Kill me batik. Any Yoruba batik. Kill me batik. A rephrase ọ̀rọ̀ yẹn, so my response because I don't know the meaning of batik. Mo kàn pick comment here ni. Now sometimes I gbọ́dọ̀ dáwọn èèyàn ló lẹ́yìn kankan. So bí atẹ́ni ẹ̀ bá rephrase. Mo ti fún yín ní ìlú mẹ́tẹ̀ẹ̀ta. These are the last 3 countries to be independent. Macedonia got their independence on September 8, 1991. Báwo ló ṣe gba independent wọn? Macedonia held a national referendum for independence, with 95% of the population voting for an independent state of Macedonia. On October 1991, Macedonia proclaimed its independence from Yugoslavia and becomes a Republic of Macedonia. So today, Macedonia got the independence through referendum. Ṣé Bọ́lá Tinubu, ìyẹn president tiwa nísìn, ṣó lè fún wa ní referendum kí wọ́n fi decide àtàwọn Biafra so that ká má need láti pé à ń yìnbọn para wa? We don't need that in 2023 or in 21st century. But before that can happen, that referendum clause ó gbọ́dọ̀ wà nínú 1999 constitution. Because tí kò bá sí nínú 1999 constitution, it will be difficult for them to say ká lọ ṣe referendum. But like I said, nǹkan kan ṣẹlẹ̀ tó trigger ti East Timor. Your it is a thief amode, stop calling it Tinubu. Now, emu yẹn dání, ẹ jẹ́ ká wá keep sórí ti and I need to remember this name all the time, you know, man. So you can conceal it because it man take time to. So let me just put it down. So at least anything at about presentation here, Macedonia, September 1991, East Timor, May 20, 2002, South Sudan, like January 91 year. January 2011. Now, ẹ jẹ́ ká stick sí East Timor yẹn. Mo sọ fún yín pé East Timor náà jà. Ìjà gidi ni mo sọ. Ìjà gidi ni òkúkú gan. At least, let's read the background a little bit so that a lè fún yín ní insight of how self-determination works. One, there are 6 local governments in Ikorodu, Eshegoni. Yeah, Abdullahi ti rán mi létí mo tètè píkẹ́ ó ti sọ pé Macedonia. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń gbọ́ wa. Mọ́mí mi náà Ọlá Odus, àwọn náà tẹ̀tí sọ síbi pé Macedonia, Eshegoni. Ẹ jẹ́ ká continue. Ṣé mọ̀ pé over 180,000 people ló kú between 1976 and 1999 ní East Timor. Ẹ máa sọ pé nọ́mbà yẹn pọ̀ díẹ̀ o. Koiki òkú ti pọ̀ gan. A máa fẹ́ràn kan bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Èmi náà pray bẹ́ẹ̀. But this is about 30 years ogun leleyo. But tabanika wo Nigeria. Nigeria has been running from 1960 títí di wákàtí is about 24 years. Taba calculate gbogbo Yorùbá tó ti kú níbẹ̀ for the negligence of the government. Ìyàn mélòó lè rẹ̀ kó máa ti kú? About almost 100,000. Ìyàn kan tẹ̀ sọ pé it isn't a lot at all. Gbogbo ogun tó jà ní IRA àti British láti 1970 náà títí dé 1997 30,000 ló kú.
but àwa nísìn anáàfin but already a ti ń kú nítorí pé statistics táwọn bàbá Akíntóyè tó fún wa ní last year nígbà Buhari fún 8 years mo ti fi kíní analysis rí how can 28,000 people died ẹ̀dẹ̀ sọ pé àṣìlógún. We are not in war. What could have led to 28,000? What would have led to 28,000 people to coup in a government? And you can ask yourself, èèyàn mélòó ló kú ládùúgbò tiẹ̀ tó mọ̀ for the negligence of the government, either through the economy, insecurity. Ẹ rántí àwọn tó jí gbé, èèyàn kan bí mi pé where do you get your figure from? Máa béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì. 28,000 Yoruba people died. 28,000 Yoruba people died. So saying where do we get the figure from is a figure of speech. You know definitely that there's even more people that died. I'm not talking about Igbo, I'm talking about Yoruba people within Nigeria in 8 years of President Muhammadu Buhari. And we can even say that that data is more than that. Google, let's come back again to the independent. Báwo ni East Timor ṣe wá padà gain independent? There was something that changed, which àwọn àgbàlagbà ẹni èèyàn ọmọ kékeré ẹ mọ ibi tí igi máa gé sí, but àwa sọ pé technology nísìn tí bá ní kọ́ gégi yẹn ibi tí mo fẹ́ kó gé sí ló máa gé sí, but àgbàlagbà ní àwa la mọ ibi tó máa gé sí. What changed in East Timor was a change of government in Indonesia. There was a change of government. It has always been a military government, ni wọ́n run in Indonesia, but they now got what they call a civilian government. It was the president of the Indonesia gbogbo tó lò láyé from the time tí ó fi jẹ president yẹn tó fi reform in tó ń pè ní Indonesia. Indonesia is the largest palm oil producer in the world. Malaysia ní second. Àwa dẹ̀ la fún Malaysia ní seed. Ẹ wá ní Nàìjíríà máa ṣiṣẹ́. Ó bẹ́tà ká kúkú sọ pé kó explode, ká lè start afresh. Indonesia is an Islamic country, ẹ rántí. Population wọn ṣe kékeré rárá. Kódà wọ́n wà lára mint country. Ta ló mọ̀ tán pè ní mint? Mexico, Indonesia, Nigeria and Turkey. Turkey gan tí ń sọ nísìnyí pé àwọn máa pull out kúrò lára EU. It's another conversation for another day. Mo fẹ́ ká focus lórí Fẹlá ní keep your mind take away from the garden church mosque. Ìyẹn kọ́ là ń sọ níbí báyìí. Spiritual kìíní ẹ̀ nìyẹn. À ń sọ̀rọ̀ independent tí ìlú kan gbà. East Timor léni ibi iṣẹ́ ń bẹ sọ̀rọ̀. Passport wọn tó bá ní ìwọ tó ń wò mí nísìn tó bá ní passport wọn tó fẹ́ ọmọ wọn tó ní passport wọn ò ní visa wọ UK. You can spend 180 days in this country. You can spend 180 days in this country. Kí ni kàn mí pẹ̀lú separate? Kí ni kàn mí pẹ̀lú unity Nigeria? What kind of unity? Separation làwa dúró fún. What bomb bastard unity? There's no unity in Nigeria. We can never gain unity. Kò sí unity in Nigeria. So if you're waiting for the unity of Nigeria, you're wasting your time. There will never be unity, progress in Nigeria. So we are for the separation. Now, it was estimated by one report that Indonesia occupation of the East Timor was the responsible for the 180,000 deaths in 24 years. The human rights violations of Indonesian government resulted in the homegrown resistant movement pushing for independence. Kí ló ń fa homegrown resistant àwọn Biafra nìsín?
for independence? Is a question. Again, let me repeat that. Why did East Timor gain independence from Indonesia in Colombia with a question mark? It was estimated that the report by the Indonesia occupation in our military one of the East Timor was responsible for the death of 180,000 people in 24 years period. That led to what we called homegrown resistance movement. Kí ló ń fa resistance movement àwọn Biafra? It's because they don't believe in Nigeria anymore. Number one, genocide ìṣẹ̀lẹ̀ nígbà tọ́dọ̀ tiwọn. Whether the war was go this way or go that way, but we know that about 5 million of them died during the 1966, 67, 68, the 3-year war between the Biafra and the British government. British government ló ń bá Biafra jà, kò ń ṣe Nigerian government. Nigerian government was just the proxy. And that's the same thing tó fẹ́ ṣẹlẹ̀ nísìn. I don't think Tinubu is going to Nigeria anymore to fight them. Ẹ lọ kọ sílẹ̀. Because America ti bẹ̀rẹ̀ sí operate drone base wọn ní Niger. So gbogbo pé wọ́n gbógun lọ Niger yẹn táwọn afẹ́ yẹn ẹ jẹ́ ká gbàgbé yẹn. It's not going to happen anymore. Because America already feels láti pè Niger ní coup. Mo kàn fẹ́ fún yín ní background pé but France wọ́n ṣì ń prepare for ogun. Information tá à ń gbọ́ ní Benin láwọn African country kan wọ́n prepare láti attack Niger. But I don't think Tinubu really wants to attack them anymore. That's just my own perspective. What led to the referendum of the East Timor ni mo fẹ́ sọ nísìn? Something changed when the government changed over in Indonesia. Ìyẹn làwọn kan ṣe sọ pé as much as ariwo tẹ̀yìn pa nísìn, ẹ jẹ́ ká jẹ́ kí Tinubu débẹ̀. Tó bá débẹ̀, á ṣe nǹkan, á ṣe this. Èmi dẹ̀ sọ fún yín, mo ti sọ́rí, mo ní if Tinubu complete his term and this country does not fall apart, this country does not dissolve, Tinubu is the last powerful Yoruba politician to only compete pẹ̀lú àwọn North. I don't see any other Yoruba person in their politics of today. And power is returning back to the North after Tinubu. So it will be in his best interest to dissolve the country and allow separation, everybody to go their separate ways. It has been done before. It was done by the president of East Timor in the 90s when a new government took over. What happened? Government today will facilitate in don't the referendum. And when East Timorians say referendum, boom, and that was the end. Ìjà tó ti ń jà bọ̀ tí. And the new president of Indonesia to wọlé change everything. Let's see if we can read that a little bit. I'll fast track, my fast forward, and so I'm not going to read everything. Okay, let's pick it from here. All right, mule brief now anyway. East Timor was occupied by Indonesia for 24 years, from 1976 to 1999, a period during which many observers consider a genocide, just like genocide to ṣẹlẹ̀ nílẹ̀ Igbo. 2 have taken place. It was estimated by one report that Indonesia's occupation of East Timor was responsible for 180,000 deaths in 24 years period. The human rights violations of Indonesian government resulted in a homegrown resistance movement pushing for independence. Several pro-independent organizations such as the center-left Franklin and its armed wing Falitin, so kò ń ṣe ní láwọn èèyàn ti ń lo weapon láti fi jà fún independent wọn. Ẹ̀dẹ́ rí pé the way tí Simon Ekpa ṣe máa ń sọ̀rọ̀, it speaks from that direction. But tẹ́ bá ti ní ẹ̀fún wa ní referendum, then we should all go and prepare for whatever the casualties is going to happen. I'm sure some of you that follow Simon Ekpa will know what I'm talking about.
but nítorí pé àwa jẹ́ bí ọmọlúàbí, we don't want to go through that same route. I go through diplomacy làwọn ọmọ Yorùbá náà fẹ́. The Center-Right Timorese Democratic Union (UDT) joined forces in 1986 in the National Council of Muberi and Timorese Resistance, a coalition which grew over time, and by 1998 àwa ti ń prepare pé a fẹ́ lọ ṣe democracy 1999 tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn in 24 years. tó pé wa ẹ̀yin lè lè sọ, tó bá pé wa gbogbo àná la mọ̀. àwọn kan náà ti wà too early, democracy máa grow ni, ẹ jẹ́ ká máa ṣe díẹ̀díẹ̀, àti ń kánjú púpọ̀ kò lè work bẹ́ẹ̀. àwọn kan tẹ̀sí sọ pé Rome was not built in one day. So ìyẹn kan ní bàbá wa kan ní táwọn northern bá ti mine epo wọn ní separation máa wá. We don't know, we see, we wait and see. But Nigeria will break. It's just that nobody knows exactly when it's going to happen. Mo fẹ́ fún yín ní the point yẹn gangan, the turning point. Gbogbo nǹkan láyé ó ní turning point. Ṣé Tinubu ló máa jẹ́ turning point fún wa? Tí kò bá ti ṣe turning point fún wa, ẹ forget it. Tí power bá padà sí north, it's going to be even much more difficult. I personally don't think Tinubu will do it. That is my own view, not on the organization of the leaders of Yoruba Nation. As a person, I don't think Tinubu is going to do it. I believe Tinubu is already a sellout. I might be wrong, but that is my stand for now. But there was a turning point. So the 1991 Dili massacre, kò ń ṣe ní lọ́tí ń pa àwọn èèyàn. There's always been massacre. Ẹgbọ́n ti Fẹlá fi kọrin. Everybody run, get up. Everybody scatter, get up. Police they come, army they come. Several minutes later, when police don't go away, army don't go away, then be everybody. So massacre has always been something that has been going on for some time. But because technology tó wà lẹ́ni, ó ń jẹ́ kí message máa travel faster. So in tí mo ń sọ níbí báyìí nísìn, wọ́n ń gbọ́ ní Sokoto, wọ́n ń gbọ́ ní Kano, wọ́n ń gbọ́ ní different places. So ó ń ṣí mind àwọn èèyàn. Ó fẹ́ kí n respond, mo ní respond. Ẹni tó ń béèrè kò ṣe gbogbo question yìí la máa respond sí. Kò ṣe pé àrí comment yìí, gbogbo question yìí kọ́ ni Ṣeun Òkínbalóyè máa ń rẹ̀, kò tẹ́ ń ka comment anyway. So ẹ tẹ̀ máa dúpẹ́ pé àwa ń bá yín sọ̀rọ̀ back to back báyìí. Ọ̀rẹ́ mi ni Ṣeun Òkínbalóyè. Kí ni bàbá tó ń ṣe TVC yẹn, Jídé Òtítọ́, mo ní nọ́mbà wọn pàtí pàdé rí. Mo tẹ̀wọ̀n pé kò lára kò ga púpọ̀. So wọ́n rí, ẹ bá pè wọ́n gan, wọ́n máa ń já fóònù wọn létí ni. So tá a bá response àwọn comment yín kankan kò ṣe páàrí. So ẹni tó ń béèrè yẹn ẹ ṣe máa lọ bí Google. Bí ẹ ṣe ó náà pààyàn iṣẹ́ mọ̀ mi ni, ẹ lọ wọ àwọn previous video mi, ẹ mọ answer yẹn mo ti answer rí, but I'm not gonna answer it here. The turning point for the East Timor gangan, ẹ má ká divert too much, started from around 1991. There was a Dil massacre which was recorded over time, but by 1998 included all the East Timorese political parties. No, I'm jumping now. Yeah, blah blah blah. The Dil massacre was recorded on video and was widely reported to have killed between 180 to 200 people. Just like bẹ́ẹ̀ náà ṣe ń sọ pé ẹ mọ̀ pé nígbà EndSARS there was like something was going to change. But nígbà tí sójà dé tó yìnbọn kalẹ̀ pàpàpà tó pa àwọn èèyàn, àwọn kan ní wọ́n pa èèyàn, àwọn kan ní kò sókù, everybody padà sínú ilé ẹ̀, olúkàlùkù fọmọ ìsàṣọ pé ọmọ má lè sin anybody o, jókòó sínú ilé. But nǹkankan ló máa ń link sí nǹkankan. It's just the same thing bá ṣe ń sọ̀rọ̀ brother wa tó kú Mohbad kọ́lọ̀ fọ́run kẹ́. Ẹ rí pé hit yẹn ó ń jáde lórí social media. Ẹ imagine tó bá yẹ pé kò sí social media. Mo kàn ń sọ ni o.
ká imagine pé tí kò bá sí social media kí lẹ rò pé ibo lẹ rò pé a máa vet anger yẹn sí ojú títì ni. So anger tá a jọ ń vet nísìn is because of the new technology. Ẹlòmíì tó ń para orí social media náà ni, but tó bá yẹ pé kò sí social media ibo lẹ rò pé a máa vet anger wá sí. Most of our anger will be on the street. Mo sọ fún yín pé woman tó gá gan-an ẹ̀ social media ló jẹ́ káwọn èèyàn rí, but the community stood together. Wọ́n dẹ̀ látijọ́ Tuesday ẹ imagine owó tí shop yẹn lose. Àwọn shop àwọn Pakistan yẹn àwọn tó wà ní London lè confirm ẹ̀. Wọ́n máa ń ní ọjà burúkú kò ń ṣọjà bíi gbanámù sọ different stuff tó ń tà. Àwa dúdú iná rẹ̀ lára tó pọ̀ jù. So n tí arákùnrin kan lè sọ níbẹ̀ lẹ́nu ni pé tó bá tẹ̀ jẹ́ pé obìnrin yẹn jalè lóòótọ́ èwo làbọ̀rọ̀ gáàgọ́rùn ẹ̀ tá a sí láfíríkà tó o sí ní Pakistan ní London ní Peckham èèyàn kan dẹ̀ record ẹ̀ fídíò yẹn lọ upload sórí social látijọ́ Tuesday ní sí wọ́n ti ṣọ́ọ̀pù yẹn pa. Ìtọ́dẹ̀ ń sọ nísìn ni pé ṣọ́ọ̀pù yẹn gbọ́dọ̀ tún ṣí mọ́ lára. That is the power of the social media. But ẹ̀yin nísìn ìgbà tí brother wa ìṣẹ̀lẹ̀ so far so good for the fact that Nigeria àyà wọn yàn ń jágan, so anger yẹn ẹ̀ ń restricted sórí social media ẹ̀ gbé jáde sójú títì. By now yẹ kí mi ti rí àwọn èèyàn tó yẹ kó jáde sí nígbà tí tírẹ́ẹ̀nì gba bọ́ọ̀sì ní Ìkẹjà tí mo ní irú ìṣẹ̀lẹ̀ báyìí ló ṣẹlẹ̀ ní ṣé Greece kan ló ti ṣẹlẹ̀ Abdullahi tí mo náwọn èèyàn jáde tó bínú pé kí ni wọ́n máa ṣe ọmọ àlè kan ó mú fídíò ó bẹ̀rẹ̀ sí í ṣe ó ní Koiki wà ní London ó ní kẹjáde fún protest. Gbogbo tí mo kọ̀ rí ni pé gbogbo yín kàn ẹ̀kan para lórí social media ni para orí social media yẹn kò lọ sẹ́ni wẹ̀. Ìyẹn dẹ̀ lèmi sọ pé Yorùbá nation tá à ń ṣe ojú títì la máa wà kò ń ṣe inú ilé. Ìyẹn kan tó ń béèrè pé bó lèmi máa wà yẹn ẹ lọ wo fídíò mi tí mo ti ṣe tẹ́lẹ̀ mo ní láti dá yín lóhùn. Ibi tí máa wà yẹn ẹ gbọ́ nínú fídíò tí mo ti ṣe tẹ́lẹ̀. Ẹ kàn para nínú ilé ni mo kàn rí fídíò oríṣiríṣi lórí Instagram TikTok àti Twitter Facebook tó wọn fi dọ̀tún la nísìn gbogbo ẹ̀ máa wálẹ̀. You're right arábìnrin yìí ò tẹ̀ lọ jalè ọ̀nà méjì lọ fi destroy woman yẹn. Wọ́n wá sínú shop ó wá jalè just like bó ṣe ń parọ́ mọ́ brother wa tó kú nísìn because olúkálukú kàn sọ tiẹ̀ ẹlòmíì tó mọ̀ náà kàn sọ jágbajàgba. Ìyẹn lèmi sọ pé my job is not here láti sọ̀rọ̀ lórí ẹ̀. Government ilé mi ń blame torí pé bomb bastard ni government any 6 local government ní Kòròdú àwọn ilé ẹ̀kọ́ take care ikú Mohbad but nígbà tó ṣiṣẹ́ wọ́n fọ́ndẹ̀ wọ́n wà autonomy owó tó bá wọlé fún local government Kòròdú ọwọ́ Sanwó-Olú ló wà. Sanwó-Olú bí ó ń jà fún yín ni bí a chairman náà ti fi wára lé London ni I don't know but by now tó bá jẹ́ pé lóòótọ́ nínú bí yín ó yẹ kẹ́tẹ̀ ti gbé black card kẹ́tẹ̀ lọ sí Ìkẹjà kẹ́ lọ sọ fún gọ́vnà pé ṣé mọ̀ pé gọ́vnà yóò ti sọ̀rọ̀ lórí Sanwó-Olú kò sọ̀rọ̀ lórí ọmọ Ìkòròdú. Ṣé mọ̀ pé Àbíkẹ́ Dábírí ṣé mọ̀ pé ọmọ Ìkòròdú ni kò ráyè tí yín bó ṣe máa tẹ̀lé Tinubu lọ sí London wọ́n lọ sí New York lọ́la nísìn mo ti rí Rẹ̀mí Tinubu òun ti débẹ̀ ahead. Ẹ̀yin ọmọ Ìkòròdú ó yẹ kẹ́ ti lọ síwájú lé Àbíkẹ́ Dábírí kẹ́ lọ máa kọrin níbẹ̀ kẹ́ lọ máa ṣe night vigil níbẹ̀ so that a lè respond gẹ́gẹ́ bí ẹni tó wá láti Ìkòròdú. All I say is that everybody just dey para. Mo rẹ̀ lè blame yín wọ́n ti nà yín lẹ́gbàrí torí nígbà tẹ́ jáde tẹ́ni fẹ́ protest bẹ́ẹ̀ ní EndSARS. Gọ́ọ̀mẹ̀ntì kọ́ àwọn èèyàn èmi rí bọ́ọ̀sì yẹn ni Lagos State bus wọ́n dẹ̀ ń bọ́lẹ̀ nínú ẹ̀ wọ́n dẹ̀ wá attack yín bọ̀bọ̀ kan má dáadáa ní tí wọ́n ti persecute bọ̀bọ̀ yẹn títí dé ni. Ṣe rí pé that is the reason why I am saying that. Ṣé aṣọ ọ̀pẹ Nàìjíríà ń ṣiṣẹ́ ẹ̀kọ́ tún mú yẹn dání. Ẹ jẹ́ ká padà sórí East Timor yẹn mo fẹ́ fi ṣe example ẹ̀mí ọkọ̀ àti ń bá bọ̀ má gbàgbé ọ̀rọ̀ bí tá a sọ̀rọ̀ dé èèyàn 190,000 kú in 24 years. Wọ́n gba independent wọn ní
ẹni tó bí ní May 2002 ó wà ní program yìí nísìn, ó ti dàgbà, ó ti dọkùnrin, ó ti dọbìnrin, ó ti di sisi, ó ti gúnyàn, ó ti ń ṣe ìwọ mọ̀ ń pè náà kí ló ń ṣe ládùúgbò yìí, ó mọ̀ mí ni èmi ọmọ babaláyé, ẹ ti kàwé, ẹ ríṣẹ́, ẹ ti lọ yunifásitì. ẹni tó bá bí ní 2002 how old ni nísìn, ẹ sáré bá ń fi sínú comment section. ẹni tó bí ní 2002 how old? But àwọn tó bí ní 2002 yẹn wọ́n máa gbọ́ ìtàn pé àwọn bàbá wọn jà láti gba independent ni. kí làwa náà ṣe nísìn? We pray that every one of us will see the Yoruba nation in our lifetime, so that the next generation kò ní kúkú ẹlẹ́yà tí government ò ní lè take care. 21 years old. ṣé mo pọ́n mọ́ tó bá pé 21 years old ní UK tí kò bá ń ṣe ìlú yìí náà máa ń sọ pé àwọn kan late born, àwọn tó bá bí ní September November, so àwọn máa ní 1 year delay láti wọ school. Normally ní UK by 21 ó yẹ kó ti wà lẹ́nu iṣẹ́, ó yẹ kó ti ṣetán ní university. àbí mo wrong ẹ̀yin tẹ́ wà ní UK? tí bá wrong ẹ bá mi fi sí comment section. By age 21 years old ó yẹ kó ti ṣetán ní university. ó lè má wà ríṣẹ́ o, but wàá sì rí kékèké kan. ó lè jẹ́ iṣẹ́ tó fẹ́ ṣe bí aláwọn ọ́fíìsì ní Canary Wharf, ó lè má tí ì rí yẹn, bọ̀ wàá sì lọ máa ṣe check out. wàá máa lọ ṣe, ó lè má fi ṣe McDonald's torí level ẹ̀ ti high díẹ̀, bọ̀ tó bá yẹ pé wọ́n tó lójú tì wàá lọ ṣe McDonald's torí wọ́n náà fẹ́ lọ wo Davido, ó fẹ́ lọ wo Wizkid, ó dẹ̀ fẹ́ ra bàtà, ó dẹ̀ fẹ́ ra perfume. but guarantee pé ẹni tó bá ṣe tán nílùú yìí in 3 years ó gbọ́dọ̀ ríṣẹ́. ara àwọn tó wà níbí báyìí nísìnyí tó ti ṣe tán láti 5 years ago, àwọn parents yín ló ṣe ń sponsor yín. ẹlòmíì ò lè dàgbà lé láàrin yín báyìí. mo sọ fún yín pé èmi ò hate Tinubu, but mo expect pé kí Tinubu provide ilé tẹ máa gbé. ìyẹn kan tẹ́ sọ pé McDonald's pays good money. So our fight is not with Tinubu as a person. Our fight is for the structure. Ntí bàbá kí tó yẹn sọ ni pé structure Nàìjíríà bóyìnbó ṣe dá sílẹ̀ wọ́n prepare pé kó ṣiṣẹ́ fọ́mọ Yorùbá. tó bá prepare pé kó ṣiṣẹ́ fọ́mọ Yorùbá ni bàbá Awólọ́wọ̀ ló yẹ kó kọ́kọ́ jẹ́ the first prime minister ní Nàìjíríà. wọ́n jẹ́ kí bàbá yẹn jẹ́, wọ́n rig election. ìwọ tó bí ní 2002 àwọn kan ti gba independent 21 years ago. ìwọ wá ń bè mí pé ṣó máa bọ́ sí. ṣe rí i pé ọ̀rọ̀ yẹn ìgẹ́ta síbi báwo ló ṣe bọ́ sí yẹn gangan, ibẹ̀ la ṣe ń lọ. mo kọ̀ láti máa ṣe analysis yẹn kó lè bá yé wa. eléyìí ò ní kankan ṣe pẹ̀lú à ń lọ mọ́ṣáláṣí lọ kírun obama kìjọ mọ́ ọba kì í dákí. eléyìí ṣe pé àwọn KICC ò kí ń lọ sí redeem ò ní lọ sí sẹ̀lẹ̀. àwọn onímọ̀ṣáláṣí tẹ̀lé kírun lẹ́niwẹ̀ Allahu Akbar ó bọ́ síbẹ̀ ó ṣàlàlọ́ kírun lọ tiẹ̀ ní èèyàn mi kò máa bá wọn jẹ́ jọmọ́ ọ̀bẹ àbí ó máa jẹ́ mẹ́mbà bẹ̀. We are not talking about religion now. We are talking about the future of the Yoruba people now. Future yẹn lèmi ń sáré fún, kò ń ṣe ràtìràtì Nàìjíríà mọ́. So Àbíkẹ́ Dábírí ó yẹ ìtẹ̀tẹ̀ ń fẹ́ tán ó ní Twitter handle ìbẹ̀lẹ̀ ẹ̀kẹ́ kó sí. ẹ máa lọ kọ́mẹ́ǹtì mọ́ bẹ́ẹ̀. mo ti fún yín láì dé àníṣíyàn, ẹ lọ máa ju kọ́mẹ́ǹtì síbẹ̀ fún gbogbo yẹn ọmọ Kòròdú. ó ní Instagram, ó dẹ̀ ní Twitter, Àbíkẹ́ Dábírí ọmọ Kòròdú ni. kí ló sọ sí ikú tó ṣẹlẹ̀? wọ́n fòwú gba létí, kò mọ tó ń lọ. And I know her very well. ó mọ̀ mí dáadáa. Àbíkẹ́ Dábírí, she knows me very well. torí ó ti bẹ̀ mí rí ní Nigerian High Commission tó fi bára wọn jà nínú bẹ̀ tí mo ní rìkọ́dì rẹ̀ tó ní kí n jọ pé eléyìí gbọ́dọ̀ jáde sí títì o. nígbà táwọn Kanúkù táwọn yẹn fi bára wọn jà tó ń jà nínú embassy, wọ́n fi jẹ́ chairman ni chairman lọ́ fi jà wọ́n ń jà. tí mo tẹ kámẹ́rà bá ó sẹ́ǹsì báyìí ó ní Koiki ó náà gbọ́dọ̀ gbé nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà jáde. So let's go back again. Now nígbà tí wọ́n pa àwọn èèyàn ní 1991 ìyẹn massacre tí mo ló ṣẹlẹ̀ ní East Timor, that was the turning point. ṣe rí turning point in Nigeria nígbà tó ti pa yín ní EndSARS yẹn lára turning point náà ni.
The massacre is just too much in Nigeria, and it has to stop. The 200 people was a turning point for independent causes. So, what is going to be our turning point? At what point, Nigeria, at what point are you going to say, you know what, you know the work? I don't know. Because the love that you have for Tinubu is your right. Èmi ti sọ fún yín pé right yín ni, torí pé Tinubu better ju Buhari lọ. Tàbá ní ká wò ní structure. Ní Buhari ò kàwé. Málà ni, Fúlàní ni kò kàn kankan. Yàtọ̀ sí pé ó jà ló fi di general. Kò kàwé. And he was trained here in London. UK ló ti train Buhari. Tẹ́ bá mọ̀, tó bá gbọ́rí. As a military man, UK ń bí báyìí ló ti train ẹ̀. So the question is, at what point yẹn gangan ni gbogbo ọtí mọ̀ nísìn tí gbogbo a máa fi react? Ṣé tí Tinubu bá ṣe tán ni lè fi react? Àwa náà wọ̀ lè dúró dìgbà yẹn. But ẹ̀yin tẹ́ fẹ́ràn Nàìjíríà, at what point gangan? So in tó ṣẹlẹ̀ ní 1991 tó pa àwọn èèyàn ní massacre was a turning point for the independent cause. Publicity about the atrocity stimulated the emergency of an East Timor solidarity movement in Portugal. Àwọn ìlú tó ti bẹ̀rẹ̀ movement ló ń sọ yìí o. Báwa náà ṣe bẹ̀rẹ̀ movement ní London, bó ṣe bẹ̀rẹ̀ l'Amẹ́ríkà, bó ṣe bẹ̀rẹ̀ ní káàkiri, because nǹkan kan ló trigger. Kí ló trigger? Bàbá Akíntóyè lọ sí UNPO, wọ́n dẹ̀ jáde, àwa kan dẹ̀ rí fídíò yẹn pé èwo tún lè kẹ́ èyí dà ń pé lè fi dájú the structure táwọn Afẹ́nifẹ́re gbé dání sọ́wọ́, and we bought into it. That was the turning point. The real turning point was when Igboho now also joined, because a lot of people gbọ́ nígbà tí bàbá Fáyọ̀ Adébánjọ jáde. Èmi ti ń sọ̀rọ̀ kó tó di pé àlàyé Igboho ṣá, kó tó di pé òun á dá sí. Igboho dẹ̀ connect pẹ̀lú mi while I was speaking. Nígbà tó pa Tolú lọ pa Rótilé, mò ń sunkún, mò ń yọ mi lójú àyìnbá. Ó náà kàn wò lórí fídíò ni pé tátó lélẹ̀ kẹ́. He called into the program and the rest is history. Àwọn kan ní mi mo fa Igboho wọnú Yorùbá nation pé Fúlàní ló ń lé tẹ́lẹ̀. Nǹkan kọ́kọ́ ló máa jẹ́ turning point ni. Nǹkan kọ́kọ́ ló máa jẹ́ turning point. So the turning point of Yoruba nation Tagbedani was Olóyè Dr. Sunday Igboho, and that turning point was from Igangan. Nígbà tó pa bàbá wa, ẹ̀gbọ́n wa, Fatai Aborode. That was the turning point. And from that day títí di wákàtí, expectation àwọn èèyàn ni pé kí Igboho sọ pé òun ṣe Yorùbá nation mọ́. Kò dẹ̀ lè possible, because Igboho have said that Ọlọ́run ló lẹ̀mí òun. No retreat, no surrender. Ó máa bọ́ sí lọ́dún méjì ni, next year ni, ọ̀la ni, èní ni. We remain in it until tẹ́ bá send email info@koikimedia.com, we take it from there. info@koikimedia.com, or tẹ́ bá lọ sórí website mi, ẹ lè send message direct látòrí website mi, koikimedia.com. So in everything in life, nǹkan kan máa ń jẹ́ turning point. Turning point Tinubu ni pé òun ló kàn, ó ní èmi ló kàn. Ṣé kò kàn lóòótọ́ ni? Ó gbé Buhari wọlé, ó náwó, ó ṣe wàhálà, ó convince gbogbo ọmọ Yorùbá pé ká vote Buhari. Ṣé mọ̀ pé Buhari fẹ́ jẹ Tinubu lẹ́sẹ̀? Olórí burúkú Buhari yẹn, dead or alive, bomb bastard. Because Buhari fẹ́ lo Ahmed Lawan, òun gangan ló fẹ́ lò. So ó fẹ́ yọ chia kúrò lẹ́sẹ̀ Tinubu kí Tinubu lè ṣìdí kó lè ṣubú wálẹ̀. Tinubu ti wá rí pé wèrè ni bọ̀bọ́ yìí, eléyìí tèmi fún lóúnjẹ tí kò rí ṣe. Ahmed Lawan, ẹ ṣé gan ni. So in life there will be a turning point, and that turning point means that Tinubu says èmi ló kàn.
wàláì tó bá yẹ pé Buhari try nonsense ní primaries yẹn, tó lọ try nonsense, tó lọ push Ahmed Lawan wọlé, ìyẹn làwọn kan fi sọ pé a support Tinubu pé torí ẹ mọ̀ because àwọn ò mọ tí Tinubu gangan gbé dání sọ́wọ́. And that's why I said I am still not convinced Tinubu will break or dissolve or allow the dissolution of Nigeria. So we must continue our pressure, diplomacy, and níbọn ẹnu mínísítà mọ́ ní náà ni màmá fi communicate pẹ̀lú yín, a máa ṣe rally wa, ó máa pàdé wa ní New York, òun lọ lọ́la, a máa campaign rally against ẹ̀ ní New York lágbára Ọlọ́run. But in everything in life there will be a turning point, and the turning point is Yoruba people say we are ready, but àwọn Yoruba kan sọ pé àwọn ò tí ready nítorí pé àwọn fẹ́ tẹ̀lé mi ló kàn. Mo dẹ̀ ti fún Tinubu ní akọ́lé dẹ̀, mo ní Tinubu ó ṣe wà yẹn, ó mọ value Ìgbòho ṣá, ó respect Ìgbòho, Ìgbòho náà dẹ̀ respect ẹ̀. I will not be here to sọ pé Ìgbòho respect Tinubu. It will be very very stupid of me to say that as an educated man, but èmi mọ̀ because I am in the back end. Tinubu ó respect Ìgbòho, Ìgbòho náà dẹ̀ respect ẹ̀. I will not say more than that. Ọlọ́gbọ́n ló mọ bí tí mo sọ̀rọ̀ dé yẹn. But the fact is, we are talking about a man that is there now, and we see how it's going to happen. The turning point now was when the president of Indonesia, there was what they called a sort of way, East Timor wá bẹ̀rẹ̀ sí rí assistant láti àwọn tó jẹ́ bí diaspora wọn, from Portugal, the Philippines, and Australia. Ẹ mọ̀ pé area yẹn náà ní East Timor wà, that kind of region, and the Western countries. United States support for Indonesia, US ten rí yẹn. Ẹ má kí n lọ sọ lé kí n má lọ complicate ọ̀rọ̀ bọ̀ mi dára mi lẹ́nu. There will be a change of government next year. I'll keep that to myself for now. In America, ọmọ ṣe election next year in November. America wà mí báyìí. Moki Aziz, shout out to you, my brother. But my keep yẹn, mo gbọ́dọ̀ sọ yẹn jáde nísìn. I'm a capture yẹn ni. Ẹ jẹ́ n gbé yẹn sábẹ́ kùn mi padà. But kí lè rò pé America fi stop support wọn fún Indonesia? Do you think that America can stop their support for Nigeria? Yes or no? Kí lè rò? Ǹjẹ́ rò lọ́kàn pé níjọ́ kan America lè stop support wọn fún Nigeria? Ẹ rò pé kò lè ṣẹlẹ̀? Mo kà wọ́n sí àwọn report tó ṣẹlẹ̀ nígbà tí àwọn Western country wọ́n ti ṣe bẹ́ẹ̀. Anyway, let's move further. United States support for Indonesia ended, and the US military pulled out of Indonesia following what? Civil unrest and protest. Civil unrest and protest. Nǹkan méjèèjì yẹn can stop a country from working. Kí lè rò pé America ṣe fẹ́ kọ́ the biggest embassy in Africa sí Lagos? We don't know. We see how things goes. But things are changing, and it's going to happen in our lifetime. Well, you can say that they will use it to exploit us, but in reality, we are better to first disconnect the cord. Kò sí bó ṣe lè bímọ lẹ́ni, ẹ gbọ́dọ̀ disconnect the cord yẹn. The cord. That cord tó wà láàrin àwa ti Nigeria. UK ò bá fi tó exploit wa, but at least we will be running a new system. There's no system that is perfect.
but it's better we disconnect the one that we are running on now, because the one that I'm running is, yeah, the Plancetta code. It that run lọ́wọ́lọ́wọ́ nísìn is a fraud. Kò dẹ̀ lè gbé wa lọ anywhere because the foundation is faulty. But many Yoruba people, ìtẹ́yìn kan rí ni pé afẹ́fẹ́ rí Nàìjíríà lẹ́yìn rí, but the foundation ẹ̀ gangan ó ti ní fault. Kò dúró dáadáa. And àwọn empire, àwọn monarchy, not the empire, it is the British monarch, àwọn ló ṣiṣẹ́ yẹn. So nígbà tí Indonesia tí kò rí support mọ́ láti America, kí ló ṣẹlẹ̀? There was a civil unrest, protest. A long-term president tó ń pè ní Suharto, bàbá yẹn kọ́lọ̀ fọ́run kẹ́, Suharto, Suharto, or Suharto, Soeharto, was an Indonesian army officer and a politician who served as the second and the longest serving president of Indonesia, widely regarded as a military dictator. Biba Abacha náà ni. Abacha náà was a military dictator. By international observer, Suharto, again Suharto, led Indonesia as an authoritarian regime from the fall of ease. Just like Beshenri, our African countries, that was for 30 years, 52 years, and Gabon, and so much like that. So then what happened? So, Ijobe, Kuseri, ẹ̀yin tẹ́ máa ń sọ pé kí la ní the protest fún, kí la ní the rally fún, and all that and all that. It can collapse a government very fast. Without a gun, ẹ ní ìbọn. Tèrò bá pọ̀ dáadáa tó ń ṣe ro 500, we are sọ pé bí i 5 million. Government yẹn máa collapse ni. Ìjọba àgbáyé ló máa sọ fún pé ọmọ, your people don't want you anymore. But Nigerians don't want that. Ẹ̀rọ kí Peter Obi máa ní kẹjáde kẹ lọ protest. Peter Obi interest is Nigeria. Atiku ò ní kẹ lọ protest. His interest is Nigeria. Peter Obi ní business in Nigeria. So the last thing he wants is for the operation of his business to stop. Atiku has a lot of business in Nigeria. The last thing Atiku wants is for his business to stop. So don't expect any kind of protest from any of these two politicians. Once again, at a try there, 2 hours, kilo day. I'm waiting and was still there. But my pariele, mo fẹ́ gbé yín débi tí Indonesia ti rí independent wọn. I mean East Timor. A ti mọ̀ pé president kan wà ńbẹ̀ láti 1960, ẹ wò gbà tó ti wà níbẹ̀ láti 1967 títí di 1998. Wọ́n ní alágbára mámẹ́rò, ìjọ kan. So ẹ̀yin tí ẹ̀ ń fi pé Nàìjíríà ní agbára, ó ní kinní kan, yes, ní size, ní gbogbo tá à ń rí, but kò sí ìjọba tó lè wálẹ̀. Ìjọba bọ̀bọ́ì láti 1967 títí di 1998 fall from power. Wọ́n ló ṣe kí ni? It fall from power. Kí lẹ rò bó ṣe? He resigned. Ṣé rántí pé Babangida resign? Kí lẹ rò pé Babangida fi resign? Babangida resigned because there was pressure from every corner of Nigeria. No, Babangida ò tẹ resign. Èdè kan tó lò ní pé I step aside because he had intention to come back. Bí mi ṣe gbọ́ tó sọ fún mi nìyẹn, I don't know how true it was, but that was what I was told. Babangida used the word I step aside because ó tún fẹ́ padà wá ṣe ìjọba alágbádá, just like bí Tinubu ṣe lọ gbé olórí burúkú Buhari, àtẹ̀mọ́bí tó ti rí Buhari gan sẹ́, ara àwọn agent British government. So Suharto tó ti wà níjọba, ìwọ tó ń sọ pé yẹn Koikimeida ń pa ẹ lè ṣe nǹkan kan, Yorùbá nation wo, nígbà tí
wìtìwìtì èrò bá jáde sí títì tí wìtìwìtì tí wọ́n ti fọ̀ sí tí wọ́n fi lọ ká lóyè mọ́lé ní July 1st because wọ́n mú tó fi wá pàdé wọn lẹ́kọ̀ọ́ wọ́n gbọ́dọ̀ stop movement yẹn torí pé tá a bá dẹ́kọ̀ọ́ tí wìtìwìtì ń lọ tó lọ fúnjọ́ kan tá a kúrò lójú títì tó lọ fúnjọ́ kejì tó lọ tún lẹ́kọ̀dá you can imagine irú gọ́ọ̀mẹ̀ntì wo ló fi máa báwo ló ṣe fẹ́ run ìjọba airport ò ṣiṣẹ́ everybody wà nínú ilé ẹ̀ kò sí nǹkan kan tó ń move everything wà stand still the government will eventually collapse ó máa collapse mi lórí èèyàn mélòó lẹ fẹ́ pa is it possible to just bring fighter jet and be bombing people on the kò possible so what do they have to do ẹ má jẹ́ kí Ìgbòho dé Lagos o gbogbo ọ̀nà tẹ bá mọ̀ ẹ lọ àtàkẹ́ sínú ilé torí pé tó bá dé Lagos àtọmọ ọ̀tá àtẹni tó good àtẹni tó bad àwọn kan máa fi jalè àwọn kan máa fi ṣe different things will happen nítorí pé ní kíní nìyẹn ṣáà gbọ́ ní mọ̀ká níbí báyìí civil unrest and protest àwọn kan máa fọ́ shop kò sí bá ṣe fi stop gbogbo èèyàn bẹ́ẹ̀ tó o lè wà láàrin àwọn kan fẹ́ já báàgì ṣé wọ́n ń já báàgì náà ló ṣòdì tẹ́lẹ̀ ni so wọ́n mọ̀ pé our comment ṣe bẹ́ẹ̀ mi fly padà wá sí Nàìjíríà ni fúnra lè yẹn èyí mi ti wà London but I have to come back so èèyàn kan tó wá ṣe ń bí mi nísìn pé níbo lèmi máa wà ẹ̀yin mọ plan táwa ní nígbà yẹn ni I don't have to give you all the details online so if you are asking me pé am I going to be on the ground kí lẹ rò pé ó fi ṣẹlẹ̀ ní Lagos tá à ń bọ̀ yẹn if that Lagos was successful mo dẹ̀ sọ mọ́rọ̀ mo ní kódà ìjọ Saturday yẹn I was part of those that stopped pé kí chief pé a lọ sí Lagos mọ́ chief wanted us to continue to move to Lagos I told him personally that no way because I saw him the day he was attacked at least I was probably maybe the 10th person that saw him eyes to eyeball after tó kúrò ní Soka tíyàn kankan mọ̀ bí tó wà I had the privilege to see chief kódà àwọn kan ti announce bó ti kú ní abroad government gan rò bó ti kú àfìgbà tó gbọ́ interview tó ṣe fún BBC Pidgin ni wọ́n fi mọ̀ pé kò kú ìgbà yẹn ní Funaya ṣe bẹ̀rẹ̀ sí drafting tó fi sọ ní 10 o'clock because they thought he died wọ́n rò pé ó kú ẹ̀ làwọn gbé lọ pẹ̀lú ológbò tó gbé lọ. So let's come back again to East Timor. So for me to come back, it was going to be a very long ride. But there will always be another day. Lóyìnbó máa ń sọ. Wọ́n dẹ̀ ní mọ̀já mọ̀sá la fi máa kíkanjú. Akíkanjú tó bá mọ̀já kí lọ́nà máa ń ṣe sí abọ́gun lọ. Ṣé fọkànbalẹ̀ ẹ jẹ́ ká ṣe máa bá ìrìn àjò yẹn lọ báyìí ní awareness and campaign. Àtúlọ ṣe kíni àtúlọ múra dáadáa. Ìbí gbogbo náà lè sọ pé Kóìkì kí ló dé tẹ́ ẹ̀ ṣe kíní tẹ́ ẹ̀ ṣe this tẹ́ fi ká yín mọ́lé oríṣiríṣi lórúkálukú ń sọ no problem but for now àkọ́kọ́ tún fi ọ̀rọ̀ tí mo fi bẹ̀rẹ̀ yẹn àtún recapture ẹ̀ mo ní 30 years làwọn lè fi jà ogun gidi wọ́n gbé ìbọn jáde bára wọn jà àwọn ọ̀dẹ̀ níbọn but èrò crisis protest tàbá rù síta ìjọba náà máa fọ́ọ̀lù ni ṣẹ̀wá rò pé Tinubu fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ mò ń bí ẹ̀yàn ọmọ Yorùbá nísìn ṣẹ̀fí pé Tinubu máa fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ pé ká jáde rẹpẹtẹ ká gbéjọba ẹ̀ wálẹ̀ torí pé ó mọ̀ yẹ mo ṣe pèdè kan lẹ́ẹ̀kan pé respect is reciprocal wọ́n mọ̀ dánwò lọ́nà bí yọ kẹrẹ kí ni káwọn pẹ́ l'Àbújá bàbá wa ló l'Àbújá ni kí la fi máa lọ ṣe l'Àbújá àti ń kọjá báńdìrì wa nìyẹn o ti kọjá orí omi nìyẹn Àbújá kọ́ Àbújá ni kí là ń ṣe l'Àbújá nígbà tá a bá lọ́ọ̀kì gbogbo Lagos state tẹ́ẹ̀rí kankan ṣe ní Lagos state government náà máa collapse ni
ṣé mo yẹ kọ̀ńténà tó ń wọ Lagos State lápapà èmi ní mo ní tell mi lápapà mo ní more than 200 of them ṣé ẹ mọ yẹ kọ̀ńténà tó ń dá ẹ mọ yẹ ship rather tó ń land sí inú àpapà yẹn wọ́n máa ń queue lórí omi ni because wọ́n ní space láti fi gbà wọ́n so máa queue sórí omi lọ́hùn so tí kan bá ti offload tán báyìí wọ́n á move ẹ̀ jáde èmi àtúndé àwọn olórúkọ ń ṣiṣẹ́ yẹn àwọn tó ń gbẹ́jà wá fún yín láti Northern Ireland mo sọ fún yín pé sea brass tẹ̀ ń jẹ titus tẹ̀ ń jẹ Northern Ireland ló ti ń kó wá ẹja tẹ̀yìn jẹ mackerel tẹ̀ ń jẹ yẹn Northern Ireland àwọn tó ní company 1986 ló ti dá sílẹ̀ òfin pa àwọn èèyàn máa fẹ́ kí Nàìjíríà kó pín mọ́ ẹ lórí àbí mọ́ pé òfin pa àwọn èèyàn mọ́ tí mò ń sọ orí omi tiwa dẹ̀ lọ́ fi ń mẹ́kọ̀ owó ẹja Ondo State. So a lot of you don't know what is going on behind the scene. Shipping kìíní fún ara ẹ̀ na cartel. Ẹ̀yin sọ̀rọ̀ drug. Shipping line cartel gidi ní tẹ́ ẹ̀ bá mọ̀. Àwọn ìtàlódé ló wà lẹ́yìn ẹ̀. Gas tí à ń rán nínú ilé wa ta fi ń ṣe òtútù. Ó ní ship tó ń gbé láti Nàìjíríà. Ìyẹn wá tó wọn. Wọ́n wá ní kó ṣe pipeline láti Warri dé Europe ìtọ́ fi lè ṣe pipe láti Russia tó ń pè ní Nord Stream lábẹ́ omi kí ló wá ń jẹ́ lábẹ́ ilẹ̀ ìyẹn ló easy jù fún wọn láti ṣe ṣọmọ yẹn tó cost wọn láti gbé pipe lọ sábẹ́ omi tó dẹ̀ máa gbé gas ó wá blow pipe yẹn ẹ̀ wá ní kí Russia forgive wọn ìjà tó ń bọ̀ nílé ayé yìí kò tí ì kékeré. The world is changing. The power is going to move. Wọ́n fẹ́ kí power kò move. Ẹ fẹ́ keep power sí Europe nìkan. Ẹ tó bẹ́ẹ̀. Africa gbọ́dọ̀ dìde. Wọ́n tó bẹ́ẹ̀ ni mo sọ. But àwọn tó wà nílé ní ṣiṣẹ́ yìí tẹ́ ń fa gbó tẹ́ ń fa kólóòsù tẹ́ ń fa kíni. Báwo lè ṣe fẹ́ ní understand nǹkan tá à ń sọ yìí? Ẹ fẹ́ keep Nigeria. Ẹ ń keep Nigeria fáwọn Italian. 6,000 immigrants ló lọ sí village kan. Tó dé sí Italy ẹni tó bá ń gbọ́ news látàárọ̀ over 6 to 7,000 wọ́n ní táwọn yẹn fúnra rẹ̀ gbogbo àwọn tó gbé ní village yẹn wọ́n tó 6,000 another 6,000 immigrants wá dé láti Libya wọ́n cross omi by boat ó wà lórí news látàárọ̀ Italian prime minister obìnrin náà sọ fún France pé olórí burúkú ni ẹ ìwọ ló ń dá wàhálà lẹ́ẹ̀sọ́dọ̀ tiwa torí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ láfíríkà kò ṣẹ̀yìn France wàhálà gidi ń bọ̀ láyé táwa yìí ẹni bá kàn ló mọ̀ bọ̀ kọ́lọ́n bẹ́ẹ̀ lédùmarè kó tètè yọ àwa kúrò ní wàhálà yẹn bọ̀ wàhálà tó fẹ́ dé gangan ni pé the world is changing astrologically everybody knows that àwọn sẹ̀lẹ̀ rí KICC rí gbogbo wọn ti rí nínú ẹ̀mí on the spiritual realm bọ́wọ́ fẹ́ jẹ́ ká lọ ìrọ̀lẹ́ lẹ́pa Nàìjíríà máa pín bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ ẹ jẹ́ ká padà sórí bọ̀bọ̀ yẹn nígbà tí wàhálà yẹn pọ̀ president tó ti wà ń bẹ̀ láti 1967 títí di 1998 Suharto ìwọ náà ló lọ Google ẹ̀ Suharto resigned as the president of Indonesia on the 21st of May 1998 àwa ti ń prepare fún democracy fraud tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn but following the collapse kò sí nǹkan tó lè collapse láyé yìí ẹ má wá sọ pé Nàìjíríà ò lè collapse ta ni wọ́n tó ń sọ pé Nàìjíríà ò lè collapse Soviet Union collapse ta ni wọ́n tó máa ń sọ fún mi pé Nàìjíríà ò lè collapse ó ti kàwé débẹ̀ ní lọ́ka kó lọ rí risk kó lọ́wọ́ history tó ti ṣẹlẹ̀ láyé yìí ìjọba tó ti ń ṣe láti 1968 ó wá collapse mọ́ lọ́wọ́ ní 1998 nígbà táwọn aráàlú revolt táwọn ọgbà kò dẹ̀ rí support mọ́ láti ta torí Amẹ́ríkà tó ń fún Indonesia ní support ó ti pull out nígbà tí wàhálà ti pọ̀ jù bẹ́ẹ̀ ni empire sọ pé astrologically and spiritually the world is changing right in our eyes welcome to the age of Aquarius mo ní bàbá kan pàdé mi ni ọmọ Monsurati ni astrology ni ọ̀rọ̀ 20 years ago kò ń ṣe pé ó ń rí lè sọ àwọn kan báyìí tí mò ń ṣe nísìnyàn but ẹ mọ̀ pé àjọ ń ṣe plumber káàkiri London èmi ni máa ń wa van astrology ni máa ń sọ fún mi pé lamẹ́ríkà wọ́n máa ń jòwé ni wọ́n fẹ́ káwọn rí ìwé
àwọn big dreadlocks yẹn ni. So things are changing, and it's changing very fast. So we all have to prepare for a bumpy ride. We will get to where we are going, but it's going to be a bumpy ride. And we pray there will be minimum catastrophe. But pé kò ní sí catastrophe, èmi ò lè jókòó sí ìgbà kí n sọ pé kò ní sí o. Based on what I am seeing around the world, kò ń ṣe pé Nigeria nìkan. I'll be very stupid to tell you that kò ní sí catastrophe. But we must exhaust every diplomacy that we can. UN in that crisis ni wọ́n gbá yàn sọ́fọ̀ pẹ̀lú ọgbàlú. Crisis làwọn dúró dè. Crisis ni. So let's see how it goes. So 32 years of this presidency collapse. Then kí ló ṣẹlẹ̀? The vice president BJ Abibi took over. Let's go further. So ẹ ti ní understanding ìlú tí mò ń sọ tó ń pè ní East Timor yẹn bó ṣe gba independence wọn ni mò ń sọ yìí. After almost 30 years, 24 years ló fi jagun. Over 180,000 people died. So let's go further. So the president tó ń bẹ níbẹ̀ ó dàbí bí àwa náà ṣe ń ṣe dictatorship lọ kó tó di pé Abacha kú. Nígbà tí Abacha kú ni gbogbo nǹkan yí padà. I'm sure you all understand that. Although the new president now tó ń pè ní Abible, Habible, was opposed to outright independence. Ẹ̀gbọ́n nǹkan tó sọ níbí báyìí. Tọ́ba was opposed. Ẹ jẹ́ ká lọ wo English dictionary oppose yẹn. Àwọn ìbò ìtì pọ̀jù fáwa kúrú tó tá lọ sí school báyìí. Ẹ jẹ́ ká lọ wo English dictionary. Kí ni meaning? Opposed. Lẹ́ǹkan sí. Opposed. One more time. Opposed. Disagreeing. Just like a lot of Yoruba people sọ pé Koiki orí ò pé Yoruba nation kọ́ Yoruba nation ní. Mo mọ̀ pé ẹ ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn bí kò lè bọ́ sí ẹ oppose kò ń ṣe pé torí ẹ like ẹ kò oppose torí pé ẹ like Amokachi nígbà tó ń gbá bọ́ọ̀ èmi náà like nígbà tí gbogbo à ń support Nigeria 96 Atlanta 96 but àti wá rí pé gbogbo kìíní yẹn irọ́ ni. Ẹni tó bá follow mi dáadáa títí dé TikTok mo post ẹ̀ sórí TikTok ẹ máa wonder pé níbo ni mo ti máa ń ráwọn kan ti máa ń rìn mo sọ fún yín pé mi ní international media yín wọ́n pẹ̀lú kan ní Tonga mo mọ bí tí mo sọ̀rọ̀ dé lórí East Timor mo kàn fi mẹ́mí lọ sí nígbà tí mo kàn jókòó sórí news mo wá rí tán show wọ́n play rugby lọ́wọ́ nísìn àwọn tó wà ní France World Cup mo wá rí Ireland versus Tonga. I'm sure some of you have seen the post already lórí Facebook, Twitter, Instagram àti YouTube community mi. Ẹni tó bá rí ẹ follow me back to back nìyẹn á jẹ́ pé tí bá wá live nìkan lẹ́kàn rí nǹkan tí mò ń ṣe. We are working day and night láti fún ọmọ Yorùbá ní exposition in tẹ́ẹ̀mù. Ẹni tó bá ṣe jẹ́ pé ẹ ṣe ń gbọ́ Tonga yẹn nísìn á jẹ́ pé ẹ follow me back to back. Torí mo ti rí pé mo lè máa post náà sórí TikTok pẹ̀lú write up àti picture not just video. Gbogbo population Tonga yìí kábíyèsí Elédùmarè Ọlọ́run ọba o wọ́n 200,000. Nígbà tí mo rí mo rí Ireland mo rí Wales mo wá rí Ireland and Tonga àwọn méjèèjì máa jọ ọmọ play bí ọ̀tẹ̀ ti play ni wọ́n show scores. Ẹ mọ̀ pé táwa bá dẹ̀ ń follow news irú èmi tí mo ń ṣe self determination in ti máa fẹ́ pick ni pé ìlú tí mo bá mọ̀ dáadáa màá sáré lọ Google ẹ̀ mo wá rí Tonga tó bá fẹ́ mọ̀ spelling ẹ̀ Tonga ní UK ní bíbá sọ pé Tango Oscar November Golf Alpha Tonga jẹ́ ń ṣàlàyé fún ẹ díẹ̀ ká tó padà sórí East Timor kó lè gbá jẹ́ kí inú máa bí ẹ. Number 1 passport wọn is number 45 in the world
passport Nigeria is number 98. Ìlú wo ló fẹ́ láàrin méjèèjì tó bá jẹ́ pé wọ́n ni èmi? Ṣé kò jẹ́ kí Nàìjíríà náà máa play rugby? Kí ló ṣe tá lè play rugby? Tá a bá tẹ̀ jẹ́ pé sport tá à ń ṣe ni a máa train àwọn èèyàn ní ṣèbẹ̀ exercise ni. Àwọn tó bá dẹ̀ yẹ pé a máa lọ increase weight wọn, àwọn tó máa jẹ̀bà. Mo tẹ̀lé àwọn kan náà tó ti ń ṣe skiti máa jẹ pounded yá mẹ́ta lójú títì lọ́nà woolish. Ọba ẹni tó bá win máa fún 1,000. Mo ṣe rí yẹn lórí TikTok ni. How can a country like Tonga tí UK fún independent ní 1970, UK wọ́n sọ fáwọn pé ká má gba independent, ṣe rí pọ́rọ̀ yẹn ìgẹ́ta síbi. UK ló fún wọn ní independent ní 1970. Tonga olùgbọ́ lẹ́nu mi yẹn tó bá gbọ́ rí TONGA, G for gold ni o àbí G for goat. Ṣòrí pé the reason why somebody like us just hype up quickly. Ibo làwọn ìlú jágbajàgba mo tẹ̀lé sọ pé ibo làwọn ìlú ìkékèké wa táwọn wọ́n sọ pé àwa Yorùbá à ní right láti gba independent ká kú sínú Nàìjíríà. Ṣòrí pé ìgẹ́ta síbi jẹ́ ká fún ẹ. Population wọn is 105,000. I'm still not tired. Mo ti sùn díẹ̀ lọ́sàn yìí. Ẹ̀wọ̀n pé tí wọ́n bá dẹ̀ sùn lọ́sàn òun yẹn, but a máa parí ètò anyway tí bá ti parí ìsìmọ̀ yẹn. Let me quickly give you the background of Tonga rather. Tonga is a Polynesian kingdom of more than 170 South Pacific islands. Many of them are uninhabited. Kò ṣe gbé ló ń pè bẹ́ẹ̀. Tá bá sọ pé bí kan uninhabited, bí island ni kò tí wọ́n ti develop. Inú igbó ló ṣì wà. Àwa dẹ̀ ti wà develop. Most lined with white beaches and coral reefs, and they are covered with tropical rainforest. Àwọn monkey ńláńlá máa wà níbẹ̀. Àwọn anaconda ejò tó lè swallow èèyàn tó lè lọ ẹ mọ́lẹ̀, àwọn ọbẹ̀ lọ́ máa ń wà rainforest yẹn kò sí bẹ́ẹ̀ tutù. Inhabited. The main island is called Tongatapu. It's protected by lagoon and limestone cliff. It is the home to the rural capital of Nuku'alofa, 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 as well as beaches, resorts, plantation. Kódà mo Google ẹ̀ débi pé kí ni wọ́n produce ìgbọ́n tó fi ń rówó. Mo post ẹ̀ sórí social media. Population 106,017 as at 2021. 106,017. Wọ́n pé 120,000. Wọ́n pé 110,000. Wọ́n wá ń kó àwọn tíìmù wọn tó ń play rugby about almost a day journey. Wá sí France, wá play World Cup. Ìwọ tó dẹ̀ jẹ́ ọmọ Nigeria. Do you know that you cannot travel to France if you don't have a Shanghai visa? Even if you're going on a transit, you're not even up to my village. Do you know that as a Nigerian today, France does not value you? If you're given a visa to UK, if you don't have a Shanghai visa, you cannot buy an Air France. I'm sure some of you know that. If you want to travel and you are going to just go through a transit, you are not going inside that France. What they call a transit, you need a Shanghai visa. So the question is, irú respect to non-fawadudu, what kind of respect are they giving us? You can see why there will be no way revolution is not going to happen in Africa. They have their dialing code, +676. They drive from the left-hand side. Yeah, me comfort me, not even up to the local government in Ondo State. Sorry, I'm not bringing anybody in. This program will end at 1:30. Precisely. Their currency is called Tongan Panga. And when I looked up to this and I asked myself, Tonga, officially the Kingdom of Tonga, is an island population in Polynesia,
part of Oceania. The country has 171 islands, of which 45 are inhabited. Its total surface area is about 750 kilometers, about 250 square miles, scattered over 700,000 kilometers, or what we call 270,000 square miles. In the southern Pacific Ocean, as of 2021, according to Johnson's Tribune, Tonga has a population of 104,494, 70% of whom reside on the main island Tongatapu. The country stretches approximately 800 kilometers or 500 miles the north-south. It is surrounded by Fiji, Wallis and Futuna to the northwest, Samoa to the northeast, New Caledonia and the Vanuatu to the west, Niue, the nearest foreign territory, to the east, and Kandadak, New Zealand to the southwest. Tonga is about 1,800 kilometers or 1,100 miles from the New Zealand. That means you can drive from there to New Zealand. Tonga is a member of Commonwealth, just like Nigeria is a member of Commonwealth. Mutiwo visa on wasi UK. Maybe I should check. Tonga was first inhabited roughly 2,500 years ago by Lapita civilization, Polynesian settlers who gradually evolved a distinct and strong ethnic identity, language and culture as the Tonga people. How do we identify a Yoruba person? Ṣé English tí mò ń sọ ni àbí Yorùbá? Ṣé aṣọ òfì tí bá wọ̀ tí mo dé fìlà àgbẹ̀tẹ̀jì ṣáàtì yẹyin àpò Yorùbá tèmi gẹ́tà sí bí ìyẹn tó máa ń sọ pé àbàtà ajá. This is the reason why we must tell our people that being in Nigeria is holding our identity, our culture. Kí ni mo kà tán ní gbogbo bíbá ẹni sìn? Culture, language is the same thing. They've been in existence for 2,005. Abeti Aja. Yeah, Eshigoni, Baba mi David Adegoke. Eshigoni Oba Femi. Tonga was first inhabited roughly around 2,500 years ago. Ilẹ̀ Yorùbá ti wà before then. Báwọn yẹn náà ṣe wà tẹ́lẹ̀dùmarè dá wọn síbi tó wà yẹn. But níbi tó ti explore káàkiri làwọn òyìnbó explore débẹ̀. Ago by what they called the Lapita, àwọn ló ń pè ní Lapita. Lapita culture is the name given to the Neolithic Australianism people and their material culture who settled island Melanesia by seaborne migration at around 1,600 to 500 BCE. They are believed to have originated from the northern Philippines, either directly by the Marianian Island, àwọn tó ń pè ní Lapita culture, L-A-P-I-T-A, or Lima Alpha Papa Indigo Tango Alpha culture, just like the Yoruba culture. So why do we want to stick to a Nigeria that doesn't have a culture when we can stand and also be represented as our culture, our language? Africa is going to be the next point that will determine the world. Whatever, but they are delaying it. No matter how long they delay it, that continent will rise, and the Yoruba people will be part of that continent that will rise. So I've given you the background. Let's just say from 1900 to 1970, Tonga had a British protected state status. British. For 200 years, this empire was traveling different places, taking risk. The United Kingdom
looked after Tonga foreign affairs under a treaty of friendship. I can show that now they can get a free visa to London. But the Tonga never relinquished its sovereignty to any foreign power. In 2010, Tonga took a decisive step away from its traditional absolute monarch and became a fully functioning constitutional monarch after legislative reforms paved the way for its partial representative election. So, I've given you a new country. Tonga. Gbogbo population is less than 110,000. Now, to complete the East Timor before we go, although a ti gbọ́ pé ẹni tó wà níbẹ̀ láti 1967 ó resign ní 1998 nígbà tí crisis àti protest bẹ̀rẹ̀ ní region yẹn, America pull out. So kí ló wá ṣẹlẹ̀? Ẹni tó jẹ́ vice president ẹ̀ àti lọ gbọ́ pé ó ṣe kí ni ó wà opposed sí kí ni ó wà opposed sí ìtàn pè ní outright independence àwọn East Timor. So kí ló wá ṣẹlẹ̀? He allowed the good news, the East Timorians referendum. Ṣé Bọ́lá Tinubu máa fún gbogbo wa ní referendum? Arewa, Biafra, Yorùbá, ẹgbẹ́ yẹn kẹ́ lọ fi sùn. Mo ṣe sọ pé nǹkan kan ló máa ń change kankan at the point. Ẹni tó resign kò ń ṣe pé ó fẹ́ resign o. Nígbà tí pressure cooker tó fẹ́ explode mọ́ lórí, I'm sure pọ̀ máa pè lẹ́yìn pé má jẹ́ kí ìlú Èkó explode o. Kò síbi tá lè kó gbogbo àwọn èèyàn yẹn sí o. Kó má jẹ́ pé ìwọ ló máa fọ́dá gbá gbogbo ẹ̀ o. Resign. We are not saying that he's going to do anything of such, even if he's going to do it straight away. But arákùnrin tí mo sọ yìí, ẹ jẹ́ ká kọ́ka the last bit because 1:30 la máa parí ètò ìlágbára Elédùmarè. Ṣé ẹ gẹ́tì gbogbo tí mo sọ látẹ̀wọ̀n ṣá? Ṣé understanding ẹ̀ ṣó yé yín? Ẹ kò sọ pé yes, ẹ ṣe gan ni ẹ̀kan náà lọ́yìn kan wọn ní abẹ́tí ajá ẹ ṣe gan ni. Ó yé yín díẹ̀. All right. So like I said, Tinubu has what ẹrù tó wà lórí Tinubu ìyẹn ṣe sọ pé only Almighty Allah ló lè bá gbé. Àwọn north wọ́n fẹ́ kí Tinubu pín Nàìjíríà o. Ẹ má ní mi mo sọ fún yín o. The northerners wọ́n fẹ́ kí Tinubu pín Nàìjíríà o. Ṣe tiẹ̀ tán kó dá padà ní o. Òun ni agreement tó wà nílẹ̀ o. But Tinubu lè yí mọ́ wọn lọ́wọ́. Ọmọlódò ọdẹ. Mo like ẹ̀gbọ́n yẹn l'Amẹ́ríkà. Ẹ bá wá nọ́mbà ṣe yìí. Ẹ wá fọkànbalẹ̀. I don't think ECOWAS is going to attack Niger. I don't think so. Joe Biden àbá Tinubu sọ̀rọ̀ ní United Nations. Òun nìkan ní African leader tó náà máa ní meeting pẹ̀lú. Tinubu ń travel láàárọ̀ la. Ó lọ New York. Rally máa wà fún àwọn Yorùbá long the 19th. So, as we just complete the summary, 3 countries àti sọ pé wọ́n gba ìlú in the last 10 years. Macedonia wọ́n gbà ní 1991. East Timor dáhùn sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ wọ́n gbà ní May 2002. South Sudan ní the last country so far. Kò sí nǹkan kan pé wọ́n ti declare Yorùbá nation. Mo bẹ̀ yín gbogbo yẹn fàbọ̀ ní gbogbo táwọn yẹn sọ. Wọ́n ti declare Yorùbá nation rárá. Ẹ má yẹ kí yàn kan fún olè yín pé wọ́n ti declare Yorùbá nation àti gba country àmà gbé ń tẹ́rì mọ́lé. Gbogbo tí wọ́n ń ṣe yẹn ìtọ́sí ń pè ní awareness campaign ló ń ṣe. And I'm not joking. Wọ́n dẹ̀ mọ̀. So ìjọba tó wà ní East Timor tó jẹ́ military dictator ló resign. Resignation ni ẹni tó jẹ́ igbákejì ẹ̀ ó wà oppose referendum àbí self determination àwọn ọ̀bẹ independent àwọn East Timor, but òun ló padà fún wọn ní pé ó dà kólúkálukú máa bá tiẹ̀ lọ ẹ jẹ́ ká kárí bẹ̀ yẹn ká tó máa lọ in 10 minutes. Although Abibile was opposed to outright independence
he allowed an East Timorese referendum on a special autonomy or independence on the 30th of August 1999. An independent referendum was held in East Timor on the 30th of August 1999. In táwọn Biafra ń béèrè fún nìyẹn. Tẹ́ ẹ bá fẹ́ kọjá, ẹ fún wọn ní referendum. But Tinubu ò lè fún wọn ní referendum torí pé kò sí nínú clause Nigeria constitution. Wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ add sínú ẹ̀. Wọ́n gbọ́dọ̀ gbé lọ sí house. Bí àwọn northerners máa accept ẹ̀, Tinubu lè convince àwọn tí Yorùbá ti Yíbò pé ọmọ ẹ jẹ́ ká olúkálukú máa lọ. Ṣé not máa accept ẹ̀? I don't know. Time will tell. No, ìyàwó Tinubu ló dé America o, Tinubu ò ti dé America o, ọ̀la ló ṣe ń lọ. Rẹ̀mí Tinubu ló wà l'America. So, àwọn mélòó ló wá vote fún ló accept referendum? 78.5% of voters choose independent rather than a special autonomy. Question méjì náà ni. Do Yoruba people want to be in Nigeria? Yes or no? Ẹ fún wa ní referendum and let's give it a go. Ẹ ṣe the same thing pẹ̀lú Biafra and let's see how it goes. But firstly, referendum. Àwọn tó kàvù 1999 constitution bàbá 419 ni wọ́n. Bí ṣe gbọ́gàn wọn náà bá sọjọ́ gan fúnra rẹ̀ gan kò rí constitution yẹn nígbà tó ń sọ ẹ̀yìn ní 1999. And 1999 làwọn ilé tí ń béèrè fún referendum after 30 years. So ṣe rí pé kò ń ṣe pé ó ti pẹ́ tó gbàlú wọn 21 years ago bá ṣe sọ, but it was a lot of work. Èdè rántí pé ní gbogbo ìgbà tá à ń sọ yìí ìdí tó ṣe pa àwọn èèyàn tó pọ̀ tó yìí because kò sí this kind of communication. Bí kankan bá ṣẹlẹ̀ ní Kòròdú padà lálẹ́ yìí nísìn bílẹ̀ ṣe ṣú tó yìí fídíò kékeré kan lè jáde. Bí kankan bá ṣẹlẹ̀ nílẹ̀ Yíbò fídíò àjáde. It is because the technology tá à ń lò nísìn. All you just have to do is just send it to one person on WhatsApp. Boom, ń rìn lọ nìyẹn. So there is no way that any government lẹ́ni ní Africa can kill as many people like that. But níjọ́ náà long advantage pé kò sí technology, they were able to massacre many people. So as we're winding down in 7 minutes, 78.5% of voters choose independent, what they now want fair autonomy. Just like báwọn bàbá wa Fẹ́ni Federation sọ pé kó fún wa ní restructure. So, like I said, yeah, I'm aware of the Biafra. I follow Biafra. I know I'm aware of that. So again, so they had that independent, and 1999, the East Timorese crisis occurred with later violence between pro-Indonesia militias and the pro-independent forces. That is when the United Nations peacekeeper came and they interfered. Then on the 20th of September 1999, to address the humanitarian and security crisis, the Indonesian government recognized the result of the referendum. Oh, to feel recognize it. Can you imagine the fraud? After people have voted to say we are going, they did not want to recognize it. Ẹni tó múyàn lẹ́rú kò ń jẹ́ kí yàn lọ kò easy because the party free. Àwọn kan ní ẹ but is it not the same set of people like the mama ṣèjọba? Ṣé 1999 constitution la mama lò? Okay, tell them to pull down the 1999 constitution and see if the country is not going to divide. They can't amend what is a fraud. All they are doing is just they are amending a fraudulent document. Tell them to pull down the 1999 constitution. Can be pulled down anytime. If it's not working for the country, you can go back and pull it down completely. But what they are doing is they're doing amendment on a fraudulent document. And this is all what your politicians from the state level to the federal and to the local are all aware. But like somebody say, we understand you, but most people that are eating in one Nigeria will not listen. Mori Dino to campaign kakiri. He wants to be the governor of Kogi State. So you think Dino wants Nigeria to break now?
tóun náà fi ṣe governor for 8 years kí investment ẹ̀ lè lọ sókè díẹ̀ sí, even if he has the intention to fix Kogi State, because Yaya Bello is a born bastard, kò ṣe nǹkan kan rárá. So you can see that, not that Dino knows, he knows what I'm talking about, but he's more interested to be the next governor rather than the dissolution of Nigeria. But our lama force wọn pé no more Nigeria through dialogue, diplomacy and protest, and the country will shut down itself. So as we complete, the Indonesian government now formally recognize the result of the referendum tó ṣe ní 30th of August. It took them up till the 19th of October same year, 1999, after which the United Nations peacekeeping troops oversaw what they call the transition period of independence that lasted from 1999, 2000, 2001, 2002. It lasted 3 years. So even if Nigeria dissolved today, either through crisis, that is when United Nations will come and they will foresee what they call the transition. So in terms of particular country, I don't think we're not putting a mountain. So do you think that even when we declare Yoruba Nation, can you see what we call the transition between us and the other side? There will be what they call the transition, because so many things have tied us that we need to be unbundled. So ìyọ̀kan ló máa wá unbundle gbogbo ẹ̀ pẹ̀lú yín nínú interim yẹn, pẹ̀lú media jàkúrú jẹjọjọkọ yẹn, tí mo tán ń pè ní nation. Bí ìlú kan ṣe gba country, òun ni mo ṣe analysis ẹ̀ fún yín lálẹ́ yìí. Lọ jókòó, UN ń dá sí ẹ fẹ́ break a country, crisis ẹ̀ làwọn máa wá bá yín resolve. So, and on that note, after 3 years, tí wọ́n jọ wá ń sọ̀rọ̀ pé okay, nígbà tó ti ṣe independent referendum, ó wá take 3 years, wọ́n máa negotiate, ó dá nǹkan kan wà níbí báyìí, wọ́n á yanjú transition. East Timothy wá bẹ̀rẹ̀ government tiwọn láti 21 years ago. Lẹ́sẹ̀kẹsẹ̀, America ti fún wọn ní endorsement, UK wọ́n ti gbé wọn lọ sí United Nations, and the rest they say is history. My name is Olami Koiki. This is Koikimeida, bringing the world closer to your doorsteps. It's a self-independent media. We appreciate every one of you, and thank you so much for listening. Moki Bubu Alen Konsi. Yoruba Nation is our final solution. I've seen a lot of your comments. I can't go through everything, but appreciation to everyone that joined us tonight, especially in Tengbo in Nigeria. It costs you a lot, to be able to watch and listen to us. No matter what, Africa is about to rise astrologically. What if money information and some thousands of years back? Gbogbo wàhálà tẹ́tí dálẹ̀ Africa ó máa padà o, but wọ́n try láti pin ẹ̀ mọ́lẹ̀, but ó máa jáde, kò sọ́gbọ́n ẹ̀, ó máa jáde. Ó kọ́ ẹ pé ọ̀nà tó fẹ́ gbà jáde ni kí Elédùmarè kó jẹ́ kó easy. Àfẹ́ ìtàjẹ̀ sílẹ̀ púpọ̀, àdẹ̀fẹ́ kí a rí kú àwọn ọmọ kéékèèké nílẹ̀ Yorùbá. But whatever it is, everybody knows. Tó bá ń wo glasses wọn, àwọn òyìnbó yìí, àwọn òyìnbó yìí ti fẹ́ jáde, wọ́n ti fẹ́ bọ́. Gbogbo àwọn tó lọ sí Italy, tó lọ claim asylum, Cameroon, this, that, nílùú tó ní gbogbo nǹkan. But ọbẹ̀ Elédùmarè ayọ̀ wa náà. Mo kí Gbòòwò, mo kí Bàbá Akíntóyè, mo kí gbogbo èèyàn wa lórí TikTok. Mo kẹ́yìn first people that should join one. If you don't know me before, you can watch all of my videos. I've done so much in 3 years. Again, if you want to support us, you can go on our website. It's an independent media, and we appreciate you. Happy Sunday for those that will be celebrating Sunday today. My name is Olami Koiki. Koikimeida, bringing the world closer to your doorstep. Bye for now. Okay, Tawalo Remix LR. Good night, everybody.